ẹni bí ni là ń wí fún ẹni béèrè ló lè yé ẹni ò béèrè kí ilé mọ̀ ìbéèrè la fi ń mọ̀nà àbáyọ. ẹni bí ni là ń wí fún ẹni béèrè ló lè yé ẹni ò béèrè kí ilé mọ̀ ìbéèrè la fi ń mọ̀nà àbáyọ. ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ ẹni béèrè àrọ̀nà àbáyọ torí bórú ni lójú à ń bí níní bó bá pàkà sọ à ń béèrè ni ẹni dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́ àgbọ̀ má béèrè àgbọ̀ má bí wọ́n àgbọ̀ má bí ní àgbọ̀ má béèrè irú wọn yìí mọ̀nà àbáyọ. káwọn èkó méjì èkó méjì. méjì ní kẹ́ ẹgbàá mi yìí Adike rinlẹ̀ àfi ṣe ń gbé ọ ni. Ìyá Adike ìyá Adike ẹ wà náà sẹ́yìn ò gbọ́ ni wọ́n náà mọ̀ ti ṣẹlẹ̀ níbo wọ́n ní ti gbọ́mọ kan lókè ọjà ìjì ẹ wo wọn ò ráyè àròyé wo wọ́n ti kẹjá lọ lókè ọjà ìjì àjẹsọ́rí bú ẹlẹ́dàá mi. iná ọmọ ni ọlọ́run máa fi jó Ajibike ọmọ mi dà. Ajibike. Tí mo ní ó wáyé. Ó débí. Nígbà ó débí mò ń dáná lọ́wọ́ ni. Ó pé ìyá òun pé kóun gbàròdàn wá. Mo wá ní kó wá sáré lọ́dọ̀ Mọ́rádékẹ́ olókè ọjà o. Òkè kíni? Òkè ọjà. Mo fọwọ́ ara mi ṣe. Ṣé o wá sí? Èmi ti bá mi yọ. Odidi ọmọ. Ó ti fọwọ́. Ìyá Ajibike ọmọ ṣe nǹkan gbà mí. Àwọn àdúgbò tó ń sọ̀rọ̀ ni. Ìyá Ajibike ọmọ ṣe nǹkan. Ajibike dà. Jibike bí bò ó. N ò rí Jibike. Ọ̀rọ̀ ọ̀sẹ̀ ni. Mo jẹ gbèsè dákun. Ìyá rẹ̀ ló pé kó wá gbà rọ́dọ̀ lọ́wọ́ mi lóòrọ̀ yìí. Mo sì ń dáná lọ́wọ́. Mo sì pé kó ọmọ náà síra kó wọ́dọ̀ rẹ̀ kó wá gbà rọ́dọ̀. Kó wá àyíwò. Àjẹun ọ̀rí mi rí ọ̀rí mi wò bí ìran sọ ti lọ́lọ́ bí ọmọ wèrè rí ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà ṣoṣo. Ìyá gbé ṣoṣo rẹ̀. N ò rí Jibike láàárọ̀ yìí. Ajibike. Ajibike ẹ gbà mí gbogbo bí ọmọ yẹ ẹ má wọ̀ mí hàn Ajibike ní kí ẹ bá mi bọ̀ ẹ gbà mí hàn. Ìwọ náà bá wà. Ìwọ náà bá wà. Ẹ bá wọ́ ọmọ mi ẹ bá wọ́ ọmọ mi ẹ bá mi rí. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọ̀rọ̀ ọmọ ìwọ. Tí Jibike náà ni. Kí ni tó ṣe? Rárá o, wọ́n ti bá wa rí i. Ẹ wò ó ṣé ìwọ̀n pé ìjì tó jà láìpẹ́ yìí ṣàdédé ni ìjì náà gbé Jibike láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ ibi tó ti ń ṣeré ó gbé ó ní ìbò ṣe gbé e lọ́nu. Ẹ̀yin rí kòrókòrò ojú yín. Ẹ wò ó ojú ẹ̀ mi báyìí mo fi rí kòrókòrò. Kí lẹ̀ ìwọ ṣe kò gbá yìí. Ajibike Ajibike iná ọmọ ni ọlọ́run máa fi jó wa o. Torí ẹni bá tẹ́ bá ní ìkan ló lè mọ̀. Ṣé o wá bèrè lọ́wọ́ rẹ pé ọmọ ọdún mélòó ni Jibike tó ní ó ń dààmú nínú ilé? Tí o bá jẹ́ pé irú kankan ní ẹ̀yin méjèèjì. Wọ́n jẹ́ sọ fún ọ ìjì tó gbé Jibike ò sí ìrìn jìnnà. Ìwọ gẹ́gẹ́gẹ́ ọ̀run gẹ́gẹ́ ni wọ́n lọ. Ẹ dákun ẹ. Ó dára kí ni?
dídé lẹ̀ ọjọ́ Ajíbíkẹ́ fún mi. kíni ọ kọ́ni burúkú rẹ dìde kọ́ni burúkú rẹ dìde mo ń sọ fún o kọ́ni burúkú rẹ dìde Ajíbíkẹ́ Ajíbíkẹ́ dìde. jọ dúró ná kí lórí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ náà torí pé ìjì gbé ọlọ́mọ lọ ó ti dìde gàbà ó pa ìyàwó rẹ̀ dànù lọ́mọ tó wá fẹ́ ọ tó fi ṣaya ó sì láyà ò lórí láyà ò pa ṣé wọ́n wí fún ọ pé ìyàwó rẹ̀ ló dìjì tó gbé ọlọ́mọ lọ ni àbínú ìyàwó rẹ̀ dùn pé jì gbọ́mọ rẹ̀ lọ. tó o bá ń sọmọ àlè tó o jọmọ ọkọ ìlú yìí mo bóyá kó o mọ̀ kó o sì mọ̀ dájú kó o rántí pé ẹni bá pààyàn nílùú yìí pípa là ó pa tó o bá gbín bẹ́ẹ̀ ọ̀rọ̀ oníbẹ̀ lẹ́nu rẹ̀ ò fẹ́ sọ̀rọ̀ pọ̀ ń gbọ́. ló ṣe kábíyèsí mi ò mọ̀ mọ̀. lórí pé o wí fún mi pé ọmọ ọmọ òun ó ṣèṣì ni tó fi pàyàwó rẹ̀ ó yẹ kémi náà sì ṣèṣì pa ọ́ torí kò yẹ kó mọ bá a gbèlú bá a bá fara balẹ̀ jù ọ́ pa púpọ̀ nù wa ìwọ tó lè rọ́jú tó lè dájú pàyàwó rẹ̀ èmi ò ní pa ọ́ o. délẹ̀ apààyàn délẹ̀. ẹbí ìyàwó rẹ̀ tó pa ò lẹ́bí àwọn ẹbí ìyàwó rẹ̀ náà ń ṣọ̀fọ̀ ìyàwó rẹ̀ lọ́wọ́ kò yé ọ nípa bẹ́ẹ̀ agbápá gbọ́pá òǹtì a mú kínní ìwọnú igbó àìwọ̀ lọ ní wàrà ń ṣẹṣà nílẹ̀. ó ń kùn yomoyomo lórí àpáta àgbàlùpadà wọ́n ní kí ni ń dún yomoyomo kí ni ń kùn yomoyomo lórí àpáta àgbàlùpadà wọ́n ní kẹ́ ẹ̀ sílẹ̀kùn kọ́lọ́jọ́ eré wọlé wá Ifá ní ń dún yomoyomo Ọ̀rúnmìlà ní ń kùn yomoyomo lórí àpáta àgbàlùpadà wọ́n ní kí ni ń dún yomoyomo èmi ní ń kùn yomoyomo lórí àpáta àgbàlùpadà wọ́n ní ikú ní ń dún yomoyomo ikú ní ń kùn yomoyomo lórí àpáta àgbàràǹsálà wọ́n ní kẹ́ ẹ̀ sílẹ̀kùn ọlọ́jọ́ eré wọlé wá abẹ́fẹ́lẹ́lẹ́ ní n ò díẹ̀ lọ́wọ́ ẹ̀ tò ní ẹ̀kú ìfìlẹ̀lẹ̀ tò ní n ò díẹ̀ lọ́wọ́ ẹ̀ tò ní ẹ̀rín làgbàrá ní kodò lọ́nà ojú olé ẹlẹ́rìn pàdé mi ọ̀gẹ̀rẹ̀ ẹlẹ́rìn pàdé mi. ògbó àdá ní gbẹ́nu gbọ́bọ kí o àgbà òdìdẹ̀ ní gbẹ́nu ìgbàlẹ̀ fọ́ọ̀mù èrò náà ló dídá fúláyẹ̀ kú o. ìbà olúgbòhùn inú igbó ìbà olúgbòhùn inú ọ̀dàn ìbà kọ́dá ìbà ṣẹ̀dá ìbà lóòní o mo ṣe bà báńgbọ́lá ni wọ́ àṣàsí lóògùn amúnimù ọmọ òjúmù èrò òyìn olú ìfẹ́ òkú ewu èrò òrìn olú ìfẹ́ òkú ewu fọ̀fọ̀ tí fan ẹran rẹ̀ rèé fọ̀fọ̀ tí fan ẹran gbó ńlá fífú gbó ńtọ̀dàn ńlá fífọ́dàn ẹran rẹ̀ rèé fọ̀fọ̀ tí fan ojúbẹ̀nà ọ̀yà ẹ̀sìn wọnú gbó. bísọ̀bù àti pẹ́ẹ́ni ẹnìkan ìpẹ́sẹ́ ọ̀nà rèé ọ̀yà. lọ́gọ́gọ́ ọ̀nà lọ́la kẹsàn bá kéke bá kége nígbà olúgbòhùn àgbà gbanigídá gbanilẹ̀kẹ̀ fọ́ọ̀nù olúgbòhùn igbá mú olúgbòhùn ọ̀dọ̀ ẹgbẹ́dẹ̀ ó dòbù yìí mo yí padà ìkóríta mẹ́ta wọn sálọ ayé gbòǹgbò ọ̀nà wọn ò pàṣẹ dà ìwé wà ní mílíọ̀nù jọmọ ibi alágẹdùn agbẹnusọ̀rọ̀ jáko ìran kìnìún ní fìtọ̀ gbàdù bá a bá gbọ́ sọ́jọ́ lójú agúnwọ́ bá a bá tó kánìrún abùyàn ṣán.
Bàbá mi, àwọn abẹ́rẹ́ tẹ̀ ń ro mi yìí kí ni ṣèbí ká yíwọ̀n bá mú mi náà ni. Ẹ má rí ni mo wà. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan-an. Ìyá mi ẹ ṣé o. Mo lè jẹ́ lórí àgbo. Mo lè jẹ́ lórí àgbo. Mo lè jẹ́ lórí àgbo tàgbo. Mo lè jẹ́ lórí àgbo tàgbo. Gbà mí láyè mo rí oṣù. Mo lè jẹ́ lórí àgbo. Gẹ́gẹ́ gbà mí láyè mo lè jẹ́ lórí àgolo tàgolo gbà mí láyè kórí ojú. Irú aláwo rèé mo wà láàárín àwọn ọmọ ènìyàn tí wọ́n yàtọ̀ sí bàbá àti ìyá mi mo wá ń jó. Àkókò tó láti lọ sáàárín àwọn ọmọ adárin. Bàbá mi, mo ti rí i pé mi àti àwọn ọmọ adarí a ti ń ṣe pọ̀. Mo sì fẹ́ lọ sáàárín àwọn ọmọ adarí ẹgbẹ́ mi kí n lọ máa bá wọn ṣe pọ̀ kí n kúrò láàárín yín. Ẹ lásìkò tí tó gbáwó lásìkò máa wá tó. Ìgbà tásìkò bá tó ẹ máa sọ fún mi. Mo sọ fún bàbá àti ìyá mi pé kán jẹ́ kí n máa lọ sáàárín àwọn ènìyàn. Wọ́n sọ wípé àsìkò ò tíì tó. Ṣé báwọn náà ló sọ fún mi wípé ènìyàn ni mí, pé mo yàtọ̀ sáwọn. Ìgbà wo lásìkò wá fẹ́ tó? Ọ̀rọ̀ yóò máa fẹ́ wáyé ni. Bàbá, ẹni pé mo ti lè máa lọ sáàárín àwọn èèyàn báyìí. Bàbá ò ṣe. Ẹni mi lè lọ báyìí. Ẹ̀ṣù ṣe bí ẹ̀ṣù tí mo ti ń wọ̀ látijọ́ yìí nìyí. Èwo ni mo wá fẹ́ wọ̀? Bàbá. Ìyá. Ìyá. Bàbá. Ìyá.
lè kí n gbé lọ tí bá nílò kí n pèrè èwì ó máa wá. bàbá ẹ ṣé màmá ẹ ṣé ẹ ṣé. Bolo wa dà o. Ìbísẹ́ ẹran wa ṣé ẹran wa ń ṣẹ́ ni ṣáàtà kóòdù ilé wa àwọn bùtà ń lọ ni ẹ wò ní bèrè àpọ̀dà ẹ wá ní ìbolo wa dà o ó dà o a máa sọ fún yín bẹ́ẹ̀ yóò bá mọ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀ dáadáa a fẹ́ lọ ṣe àríyá. Àjàyí ẹ ò tiẹ̀ mọ̀ gbọ́ ìyá wa ṣe rí bá a ti kú òlé báyìí àwa ń lo òde àríyá ni a fẹ́ lọ gbádùn ara wa. ká mẹ́mu ká yóò bìnà kù kọ́fà wálé ẹ mọ ẹ̀tẹ́ràn ọ̀gbẹ́. báwo lè ilé yìí ṣe wá jẹ́ sí yín. ṣáláì ọ̀rẹ́ wa ni ẹ wá wo lóòótọ́ ó kéré sí wa o ọmọ pínṣín ní ṣùgbọ́n bí yorùbá nù fẹ́ bẹ́gbẹ́ rìn adárùkì. òṣè mo dúpẹ́ ṣé rí téèyàn bá lóun fẹ́ bá ẹgbẹ́ òun ṣe. adọ́rùn ẹni adọ́rùn. adọ́rùn. ọ̀rẹ́ wa ni. ó ṣe ni láàánú. ọ̀rẹ́ wo obìnrin wa ni. kí ló ṣẹlẹ̀. ẹ̀yin ò lè bọ̀ bẹ́ẹ̀ bá jọ lọ. ìyá ẹ̀yin lẹ̀ ní bọ̀. wọ́n sọ bẹ́ẹ̀ èèyàn kì í rágbà fi hàn. sórí ilé ayé yìí àgbà èèyàn máa ń fún wọn ní ọ̀wọ̀ tó dáa ní o. ẹ wá gbọ́ ìyá wa ṣé pẹ̀lú tara ayé tó ń yẹ fáwọ̀ ni ṣé ẹ ti wá ní fálọ́wọ́ ni. ṣé pé mo sọ òtítọ́ ọ̀rọ̀ ṣe wá dògùn báyìí. ó dẹ̀ máa pa yín dànù ni. àmúkálẹ̀ dàbí àpẹẹrẹ ẹ̀gẹ́ kí ni ẹnu kò lè pa á mọ́ ó máa la wà ní. ẹ lè ní dé ṣé eléyìí o ó máa tẹ̀lé wa padà. ìsọkúsọ lẹjọ ẹjẹ máa lọ bẹ́ẹ̀. ọmọbìnrin yìí ó ṣe tọ̀ ṣóṣó. ṣé o tún lọ́rọ̀ ni. irọ́ ṣé ìṣòro. kí ni. irọ́ nísòro nísòro. má bínú má bínú. wàá gbọ́ ẹ máa lọ. irọ́ èyí yín. kí ni. èyí mo rún yín dáadáa bí yorùbá ló ṣàlẹ́ ẹ ló ṣayé yín wàá gbọ́ o ogun ojú ogun lọ o àjò lọ. ogun re. sọ́rí bó ṣe wà yìí tí ẹ̀yìn ẹ̀ dàbí lè tìrò yìí wàá gbọ́ o àwọn àgbà bọ̀ wọ́n ní iye ọmọ tákàrà bá kó wọnú epo ló kó jáde a ti wá kọ́ màkàrà lé lórí ìyẹn yàtọ̀ bá a ṣe ń lọ yìí o àmà dé o ẹ̀yin lè ní dé. bẹ́ẹ̀ni níjọ́ kọ́dẹ́kọ́dẹ́ là ń dàgòtò. má bínú má tún bínú mọ́. mo ń lọ mọ́. má tún bínú mọ́. ọmọ ti tọ́ ṣoṣo. má tún bínú. ó ti tọ́ ṣoṣo. má tún bínú. ẹ ti ń bá mi rìn ẹ̀mọ̀ pé olóògùn ni mí. má tún bínú. ìfẹ́ dóògùn wò. ẹja máa lọ. ìwọ abaláàrú ẹ ìwọ ìkẹ́. sẹ́ni bá ṣe ń lọ yìí tá a bá délé ẹlẹ́mu lórúkọ mi àti gbogbo ìdílé mi àgbè ẹmu mẹ́rin èmi rè máa sanwó. ẹ̀yin Àjàyí wa gbọ́ máa gbọ́ bó bá rà àgbè ẹmu mẹ́rin lórúkọ wa àti gbogbo ìdílé èmi lórúkọ mi àti ìdílé mi máa ra àgbè ẹmu mẹ́fà. ó ní mẹ́wàá. ó mà àánú tó ń ṣe mí àánú tó ń ṣe mí ni pé bóun ṣe máa délé. orí kìíní ó mọ̀ pé àgbè ẹmu mẹ́rin àgbè ẹmu mẹ́fà ó di mẹ́wàá. orí kìíní ẹ̀ ní.
wo bí farabalẹ̀ ṣé ní bá a ṣe wà yìí kò sàṣọ ń bí o ṣé ká já ewé kò fèrè nù. Àjàyí kó fèrè gbé sókè. Àjàyí ní sùúrù ọ̀rọ̀ ilé kọ́dé kọ́ eléyìí o. Ìkíni obìnrin ló dé. ọ̀rọ̀ ìtìjà pákéjì o. wá gbọ́ ṣé orí ẹ̀rọ obìnrin ní ayé yìí ẹ gbà gidi ẹlòmíì tí kíní ẹ̀ bá dé kíní làálì á mú tẹ̀mítẹ̀mí báyìí. Àjàyí eléyìí ti kọjá olórí dé gbẹ́nulẹ̀ kó wẹ́. já ewé kó fèrè kó. gbẹ́nulẹ̀ kó wẹ́nu ọkọ. Àjàyí o. dúró mo gbọ́ fìmílẹ̀ káwọ́ náà. Àjàyí mo ń bọ̀. ilẹ̀ ti rọ́ o. yéésù àyọ̀ ẹlòmíì inú ló máa ń mú láti orí ìròdó báyìí désàlẹ̀. Bobi ẹ sọ̀rọ̀ ní bó ti ṣe ti pẹ́ mi. Àjàyí kiri ti yíwọ́ o. ọ̀rẹ́ wa tí ó máa gbọ́ ọmọ yìí ó ti jáde láyé. ọgbọ́n la máa dábàá yìí. ẹ sọ gbọ́dọ̀ má lọ. n kò lọ. Àjàyí dúró. ṣèbájọ kò lé ní. ọwọ́ ẹ ń lé. ẹ lé. nísìnyí. faṣọ mi lẹ̀. nísìnyí Àjàyí. irọ́ ẹ bá ń báyìí máa yọjú eléyìí náà. báyìí máa ṣe òun yìí farabalẹ̀ báyìí máa ṣe rè. nísìnyí Àjàyí wá. irọ́ bẹ́ẹ̀ lọ já ewé wa jẹ́ kí n já ewé bọ́lọ̀ jẹ́ ewé bọ́lọ̀ jẹ́ ewé ni. iṣẹ́ Elédùn àbáràn ni là á jẹ́ àbámọ̀dá kì í dá tiẹ̀ kó má ṣe. iṣẹ́ Elédùn àbáràn ni là á jẹ́. jíbi ìkéde ó balẹ̀ bí ọ̀wàrà òjò. iṣẹ́ Elédùn. ayé pàǹtògún o. ògo gbé ọ. àṣẹ ẹkú àti ẹ fẹ́rẹ̀ ìdọ́dẹnu o. ó dà. Àjíbíkẹ́ obìnrin bí ọkùnrin. obìnrin ló ń ké sí. ìbúlẹ̀ tí wọ́n ń bọ̀ lọ́jọ́ kan rí. ó ṣeun èmi àtàwọn ẹmẹ̀wá rè sí nǹkan nu oko ni. ó mà ṣe o. Jíbíkẹ́ èmi ló wá ń ṣe ọ́. sọ orúkọ ọdẹ tó ń lọhùn ibẹ̀ lọ kù sí i. ọdẹ wálé ògùn ò ní jẹ. Àjíbíkẹ́ jẹ́ kí n sọ fún ọ tó bá bẹ̀ ẹ́ lọ́wọ́ ẹ pé kó o máa pa gbogbo èèyàn nínú ìlú yìí kì í ṣe bí tàwọ̀dẹ o má ṣíjú láwọ̀dẹ o ikú kíkú kò ní pọ̀dẹ kan nínú ìlú yìí. Jẹ́bíkẹ́ ṣọ́ ara rẹ ṣọ́ ara rẹ ṣọ́ ara rẹ ọdẹ wálé yá máa lọ. ó mọ̀ ṣe o ohun tí ó ṣe ni ò ní gbọ́ bẹ́ẹ̀ bá wà lọ sóko ọdẹ bẹ́ẹ̀ bá bọ̀ á jẹ́ pé. adájọ́ mà ṣe o Jíbìkẹ́ àsọ̀rọ̀ máa yẹ o. iṣẹ́ Elédùn àbáràn ni là á jẹ́ àbámọ̀dá kì í dá tiẹ̀ kó má ṣe. iṣẹ́ Elédùn àbáràn ni là á jẹ́. ṣé o wá rí i pé gàlégàlé Jíbìkẹ́ ti ń pọ̀ jù nínú ìlú yìí kó máa sọ fún ọdẹ pé ọdẹ ó dẹ̀gbẹ́ lọ kò ní bọ̀ wálé oko ọdẹ tèmi sì ń lọ yìí tí n bá padà wọnú àbà ń pàjá fún dandan ló sì gbọ́dọ̀ jẹ. bẹ́ẹ̀ ló sì gbọ́dọ̀ jẹ má dá lóhùn eré ẹ̀ ló burú lọ́rùn ẹ̀ Ọdẹ́wálé bí a máa lọ ń tiwa. Ọdẹ́wálé yé etumori yé ẹgbà mí Ọdẹ́wálé yé ha Ọdẹ́wálé etumori ẹṣánú mi ẹgbà mí o Ọdẹ́wálé Ọdẹ́wálé má ikú ẹgbà mí Ọdẹ́wálé dìde Ọdẹ́wálé má ikú. ojú olókun ò ní burú kó má lè fẹ́ ilẹ́lẹ́ alàlà lúlú ojú ọ̀run òwú kókó ọ̀nà àgbàlẹ̀ òyà fọ́mọ ọ̀gbẹ̀rẹ̀ láti wọ̀ adíáfọ́ olókun sàn ní adé ọjọ́ tí gbogbo omi láwọn òbó olókun ṣe mọ́ ǹjẹ́ ẹ máa bá mi ṣe lónìí o ẹ máa bá mi ṣe èpo àṣẹṣe lónìí kẹ́ ẹ máa bá mi ṣe ẹ máa bá mi ṣe bí màrìwó bá yọ ọ̀run ní kọjú sí àtomi àtepo ẹ wá forí balẹ̀ fọlọ́kun olókun lọ́ba omi ìrì lọ́ba òjò ọ̀rẹ́ mi ọ̀kàrí ewé ọmọ ju ọjà egbò ó sì máa ju ọwà ọkàn rẹ ó balẹ̀ dákun mọ́ bínú àlejò ní mi ààfin wọn sì ń lọ
n ò sì mọ bẹ́ẹ̀ n ò sì fẹ́ sọnù ìdí náà tí mo fi ní kọ́ tọ́ka bẹ̀ fún mi. ọ̀nà yìí tẹ́ ẹ bá ti tọ́ lọ ẹ béèrè lọ́dọ̀ ẹnikẹ́ni pé ẹ ń lọ ààfin. ọ̀nà tí mò ń tọ̀ lọ yìí bẹ́ẹ̀ni tí n bá ti tọ́ dé pẹ̀kun ẹnikẹ́ni tí n bá ti pàdé kí n béèrè ààfin lọ́wọ́ rẹ̀ o ṣeun mo dúpẹ́ ìfọwọ́kùnrin ọ̀lẹ́. bàbá pagún jẹ ẹyẹ tí ó panijẹ́ á sì wá kù níwọ̀n ìkíní pẹ̀rú èpè ní pole ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀ alájọbí ní pàyẹ́kẹ́ni tó súnmọ́ ni ti ń dání. gbó lóko bẹ́ẹ̀ ni wọn ò gbọ́ nílé. àbìnrin nìkan ní jókòó àgbẹ̀ lọ́fẹ̀ẹ́ èṣù ní gbẹbọ bẹ́ẹ̀ ni kò mọ fádá adíá fún jamujamu tí ó mọ jẹ ọmọ ní gírrrr lọ́gànjọ́ òru ìjẹ́ àgbààgbà dẹrù ẹ pé kí jamujamu ó dẹrù kó máa lọ báàlẹ́ ilé kan ò ní kú sójú eégún àgbààgbà dẹrù ẹ pé kí jamujamu ó dẹrù kó máa yára lọ orógbó léso bẹ́ẹ̀ ni kò láwẹ́ àgbáyùn abèso wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́gàn ẹ̀yà lùkúrin abìyẹ́ lámilámi adíáforí ti ń sunkún àti ládé. kábíyèsí o kábíyèsí o. ṣe mo kí gbogbo ẹ̀yin olóyè. kábíyèsí. ká mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ Akérèlé ohun tó mú mi ránṣẹ́ sí ọ̀rẹ́ o arábìnrin kan tí ń já Jíbìkẹ́ òun ní yọ̀lú mi lẹ́nu bó sì ti ṣe ń yọ̀lú mi lẹ́nu èmi gan ló ń yọ lẹ́nu ara òrukùn mi kò sí radìẹ ìlú ò rọgbọ Jíbìkẹ́ ò jẹ́ kéku ké bí eku ò jẹ́ kẹ́yẹ ké bí ẹyẹ nù lù mí kódà ẹ̀yìn àgbàre mo ti fẹ́ dàbí ọgbọ́n ó sàn ju ojú àgbàre lọ. ẹ wọ kábíyèsí páàpù ògbó kò gbọ́dọ̀ wọ ẹ lọ fún báyìí kábíyèsí ẹ dòkó àbúrò òní sẹ́yìn kábíyèsí. àṣẹ wà àmọ́ tó ti ní lójú jòlè lọ́wọ́ Jíbìkẹ́ ń bà mí lójú jẹ́ gbogbo àwọn èèyàn sì ti lérí wọn ni lá yóò jẹyàn rẹ̀ ń ṣu ńgbà t'Akérèlé sì wà láyé wọ́n lérí lẹ́yìn rẹ̀ ohun tí wọ́n sọ náà mò ń sọ lójú rẹ̀ bí n ò ṣe ní wá ṣẹlẹ́yàmọ́ wájú Jíbìkẹ́ bí kò ṣe ní fi mí ṣẹ̀sín mọ́ lórí rẹ̀ mo ṣe ránṣẹ́ pé ọ́ mo fẹ́ borí ogun ẹ̀ kí ni ṣíṣe. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o ẹ̀yin mo ti wílẹ̀ kan mo lẹ́gbò ẹ tọ́ wa ẹ fọwọ́ pawú bẹ́ẹ̀ lẹ́ fèrè gidi o aburú ò sì ní sẹ́yìn ẹ wọ ẹ̀yin ìlú bí n bá sọ fún yín pé atẹ́gùn ọ̀rọ̀ yóò ti fẹ́ sí mi tẹ́lẹ̀ irọ́ mọ̀ pa irọ́ mọ̀ pa ṣùgbọ́n fọkàn yín balẹ̀ síkúmọ̀ ìwọ́n ni wọ́n fi mú gbé ìwọ́n mú Jíbìkẹ́ láàrin bẹ́ẹ̀ mo sọ fún yín ṣé kò fẹ́ dáa fún Jíbìkẹ́ ni. bẹ́ẹ̀ ni kò ní í dáa fún lóòótọ́. ẹ bá kún sí Jíbìkẹ́ ń sí èrè ni níwájú èmi agbẹnidáfà gbẹ̀yìn kò lè mọ ju tó wù. Akérèlé tèmi ò ṣe fìjà lọ apá kàjílété apá kan bàgbà àlùjànnú èèyàn tí ò ṣe bọ́ lásòṣe pọ̀ bàbá ìfọkàn yín balẹ̀ o ó jata dé yìí ìfọ ọgbọ́n wọn mú dé yà yín lóye bó bá sì gba òye òkú ẹ̀ wọ́n gbèdé yà yín kò jù bẹ́ẹ̀ lọ kábíyèsí. Akérèlé mo ti mọ̀ ọ́ látàná kó tó dòní o sọ wá rí èyí tó sọ yìí mo dá mi lójú pé mo mọ̀ pé ó mú ṣẹ alálẹ̀ ilẹ̀ yìí yóò wá jẹ́ oríṣi lágbára elédùà ọ̀ ṣẹ́gun náà. Akérèlé ọ̀ọ́ni ṣàṣẹ alálẹ̀ lè yóò sì gbọ́ bọ́ọ̀ ti ṣe ìṣèlérí tọ́ ọ bá lè mú ìlérí yẹn ṣe bí kábíyèsí náà ṣe ṣe ìlérí lé ọlọ́ọ̀yì ọ̀ọ́jẹ̀ gòlì bẹ́ẹ̀ ló sì àdúpẹ́ lọ rẹ̀ akílẹ̀ yóò mọ̀ jẹ́ tiẹ̀ náà ni. Akérèlé bàbá mo kí gbogbo olóyè ẹ ṣeun ẹ kú dídá sí Akérèlé òòyẹ ni òkú ni mo fẹ́ rájí Jíbìkẹ́ bó bá le jù bí n bá lè rí lódìdí jẹ́ ìrórí rẹ̀. kábíyèsí àṣẹgùn àṣẹlọba pa ọba kan gbọ́dọ̀ dàgbà ilé ìtẹ ìwé yàrá ti rọ mọ. Akérèlé bàbá mo ń ṣe ìlérí fún ọ pé ara tí wọn ò dá fún ọ rí wọn ò dá fún ọ. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. kábíyèsí kò jù báwọn lọ. ara tẹ́ ẹ̀dá fún mi rí ẹ̀dá fún mi
ọ̀dà tọ́ba wa rí bẹ́ẹ̀ mo fún yín jọ mẹ́ta tí n bá lórí ẹ̀ níyà yín bẹ́ẹ̀ bá pajá fún mi wọ́n jẹ́ bẹ́ẹ̀ mo sọ fún yín wọ́n ju ebi tẹ́mi mi wà fi kẹ́ lọ rí ìjà kẹ́ so kẹ́ fọ́mọ́lẹ̀ kí n sì kú kí n lọ rí sinmi kábíyèsí mo rí iná kábíyèsí àṣẹ kábíyèsí o àṣẹ kábíyèsí. olóyè ọ̀tún wọ́n bí mo dá ojú díẹ̀ mo yanjú àwọn kankan nù lẹ́nu iṣẹ́ pàtàkì kan mo fẹ́ rán jíbìkẹ́ mo sì fẹ́ rán ṣẹ́ náà sí yóò sì òun kó bá mi jẹ́ṣẹ́ náà ni mo lóoru rẹ̀ ń mú mi látàrí gbogbo ìgbésẹ̀ àti ìṣe rẹ̀ nínú ìlú yìí onílùú mi ò sì ní í fẹ́ kí ìlú ó túmọ̀ òun lórí o wífún pé nípa àdí èyí kí sòbìyàwó tó dégbò olúgànbí là á ké sí o ni mo ní ó kọ̀ mí láàfin mi láàárọ̀ ọ̀la tó bá wá kọ̀ tó lóun ọ̀wà lẹ́mí rẹ̀ ó jọ gbé pẹ́rẹ́gì kaná gbọ́ o alábẹ́ láwọn lọmọ náà bó ti ń pàṣẹ pọ́mọdé òkú ní ríran ságbàpágbà òkú ní sì ń ṣẹlẹ̀ a sì ń wòran ìlú bẹ̀rẹ̀ sí í joro ṣé jíbìkẹ́ fẹ́ túlù mọ́nu lórí ni olóyè ọ̀tún lọ́ọ̀rẹ́ jíṣẹ́ fún. kábíyèsí o wọn fi sẹ́yìn jẹ́ kábíyèsí kábíyèsí o kábíyèsí o kábíyèsí. ẹ mọ̀ nílẹ̀ o. kí lẹ fẹ́ o. Ajíbìkẹ́ mọ̀ fẹ́ rí. Ajíbìkẹ́ o ìyá wa Ajíbìkẹ́ àlejò ń dóde yín ń ta. obìnrin ló ń jẹ́ sí. ẹ ǹlẹ́ o. ẹ ǹlẹ́ o. èmi ló dé o. olúwa mi náà ló ní kí n wá sọ fún ọ pé kó fojú kan àwọn láàfin báyìí. kábíyèsí ló ń fẹ́ rí mi láàfin. bẹ́ẹ̀ ni. ó dáa náà rí wí fún pé àìbó ní iṣẹ́ rẹ̀ yóò bá ìdìdà yìí ọ̀la wọ́n wá yọjú sí láàfin. ọ̀dà. mo ní bó bá dìdà yìí ọ̀la. mo ti gbọ́ ẹ̀wọ̀n jíjìn. o. oníjìbìtì ni ẹ. láti yẹ ìwọ kẹ ojú ẹ ti sú ìwọ kẹ ìwọ táwọn máa ta kí ṣẹlẹ̀. mo rí orí o ó dé o ó dé o. oró ṣé ọ̀tá yóò mọ ni. ṣé torí obìnrin eléyìí obìnrin àtẹ̀yìntọ̀ ìyẹn eléyìí ilé o torí tiẹ̀ àtàyè lọ́wọ́ wọ́n sá kí ṣẹlẹ̀ gan-an bọ́wọ́ bẹ́ẹ̀ sọ tọrọ màá bẹ́ẹ̀ sọ tọrọ bọ́mọdé bá rí ẹnu ìlú àṣà tọ́gbà bá rí àṣà tóbìnrin yẹ àṣà tọkùnrin bá rí àṣà kí ló ń ṣe ẹ́ aláìkọ́dá kó pàdé olùlẹ̀ ẹlẹ́ẹ̀kejì ló ó máa tún lulẹ̀ etí rẹ̀ dà kó o fi gbọ́ láti èní mo pàṣẹ ní kòtẹ́lábà ìwà ara nù tó wù káàkiri ẹ̀ bó ṣe rí tójú parẹ́ bò fún lójú yìí èsì tó máa sọ orí ìborí ọmọlú oníranù ìwọ o máa tẹ́ sórí àmà ṣe wà yìí ọ̀dọ̀ ìwọ kẹ. kí ló sọ fún ẹ o ti rí rántí ẹ. ọkùnrin rẹ àti ayé òkìdí olú. nítorí ọmọ ẹsẹ̀ tó máa kú ọmọ. ta ni wọn ló máa kú. ìwọ ló máa kú. ní gbọ́. wo bí tó bá délé poroporo bàbá lọ́sẹ̀ torí bó ṣe wáyé ojú ti kú ẹnu bí ẹ tó lè jara. ogun bẹ láwọn rẹ. ẹ ní sùúrù ẹ kí ní sùúrù ogun bẹ láwọn kí ni ẹ máa ń tán rí fún. eléèkẹ ìwọ sátọrí obìnrin ìwọ sátọrí obìnrin bóyá rí báyìí orúkọ dúró sí i ó wá ń bẹ mí. ogun abẹ́rú gọ̀ǹgọ̀ ẹni bàtà tó gbà pé ewé ò pé ní. ogun bẹ
tọ́kùn mọ̀ ní wọn ti bẹ̀ mí lójú yín wọn ni mo dáríjì ló máa lọ mo jẹ́ ìyẹ́ ẹ pé ó ti jáwé oríjì mo ti foríjì ayò ojú tèmi táyò. Àjàyí máa gbọ́ o máa gbọ́ o ìwọ lè máa mọ o ibi tí mo dúró sí mẹ́yẹn mo ń wo obìnrin yẹn o tó ṣẹ́jú pàkó báyìí mọ́ ẹ̀ gbogbo ẹni tó bá dẹ̀ ti ṣẹ́jú mẹ́bẹ̀ bí ọ̀yìn méjì tó yẹjú wọ́n kú ni o. wọ́n ló máa kú. Jíbìkẹ́ kábíyèsí. ìpè tí mo pè ọ́ kì í ṣe pé kó wá dúró síbí ààfin àbí kí n dá o dúró àṣẹ lọ́ba ń pa ọba kan yìí dábàá ńlẹ̀ Yorùbá. Jíbìkẹ́ o ò ní fẹ́ fàkókò ṣòfò lórí rẹ̀ gbogbo ohun tọ́lọ́run pèsè fún ọ tí ní gbogbo ohun tẹ́lẹ́dùn á pèsè fún ọ tí ò lẹ́mìí gbogbo ohun òní tó mọ̀ tó ti kójọ láyé rẹ nínú ìlú yìí lọ́ọ̀rẹ́ palẹ̀ rẹ̀ mọ́ àtiwọ́ àtàwọn nǹkan wọ̀nyí mo fẹ́ kẹ́ fìlú mi lẹ̀ kẹ́ jẹ́ gun ó sinmi kẹ́ jẹ́ gun ó mí kẹ́ jẹ́ kéku ó ké bí eku gbogbo ohun tí ń jẹ mọ́fọ̀ mo fẹ́ kó dohun gbàgbé nínú ìlú mi. bẹ́ẹ̀ni o bẹ́ẹ̀ni o. ó jẹ fara o. bẹ́ẹ̀ni. kábíyèsí ṣé nínú ìlú yìí àbí nínú ibòmíì. nínú ìlú yìí gangan ni ebi ìlú yìí lọ wà. olóyè ẹ dẹ́kun tèmi tí yóò lọ́rọ̀ o tèmi tí kábíyèsí lọ lọ́rọ̀. gbọ́nà kí ló mọ tó ṣe wòròwòrò wájú kábíyèsí náà tájọ́ gun yẹn fọ́ tó ní tọ́bi ìṣòro sọ fún mi. ìyálòde àṣẹdá mi ló gun yẹn fún mi mo sì jẹ́ mo pọnu lá kó o wá gbọ́ o tí fi kúrò láàfin lónìí má jẹ́ gbọ́n kankan lẹ́nu rẹ mọ́ o. kábíyèsí Jíbìkẹ́ ìwọ. ṣé ẹ rí àbákúlaṣọ ewúrẹ́ ikú nìkan ló lè mú mi kúrò ní ìlú yìí àti wípé ìbádákẹ́ tètè gbọ́dọ̀ tèmi sẹ́gbẹ̀ẹ́ kan náà tó bí ó bá ìdìdà yìí ọ̀la ẹ ṣọ̀fà ṣípa. ìwọ náà Jíbìkẹ́ mo ṣe yọnu. olúwa mi. máa lọ filẹ̀ jẹ́ ó lọ. kí n jẹ́ ó lọ. nǹkan kan ò ní ṣe ọ́. ẹ wò mí àsìkò tẹ́lẹ̀ yóò mọ̀ pé àwọn ogun jíjà wọ lọ ni. wọ́wọ́wọ́ lóye kò sólóyè mi kan tí ó kú mọ́ mi lórí. ẹnikẹ́ni inú yóò ní sọ́kú mọ́ mi lójú bí yóò ṣe yíyẹ. jókòó filẹ̀ kò tún tó ṣẹlẹ̀. dẹ́ẹ̀dẹ́ farabalẹ̀ sórí apátó ìgbìmọ̀ ẹ̀. ó sì farabalẹ̀. ibi kọ́ ló yẹ ká gbà. irọ́ o kò mọ̀nà. orí ẹ̀ ò pé. ó yá wàá wọ̀ kọ́. orí ẹ̀ ò pé rárá. tá rọra igbó mọ̀ pé kíní yìí ò dá kí ló lọ lè mú fún. mo ní kọ́ má máa kó gbogbo kíní síbí mọ́. bẹ́ẹ̀ lára mu òun ló wà ló gbogbo sórí. wo bí farabalẹ̀ máa bẹ́ẹ̀ sá ìwọ ṣàfilẹ̀ máa bẹ́ẹ̀ sá. ní sùn. dákun bá ń gba àwọn owó ìdáná. owó mi ni o. kí ló rí sí. ọba sọnù. ebi ó ga sókè. ibo ló ga. ó ga. ẹ mọ̀ gbà mí o. farabalẹ̀. ilẹ̀ ga. ó dáa so ilẹ̀ eléyìí ò ga lójú tèmi o. ilé ìga á jẹ́ pé o tí mo mu ó ti kó ijó sínú ẹsẹ̀ mi nìyẹn. èyí tó kó gan ó kọjá ajó. ó ti kó ijó sẹ́sẹ̀. ó dáa ẹnì so. Àbíkẹ́. já mọ́ ọ̀rẹ́ lè. ọpọ́n mọ́ ni. mo pọ́n. ó dáa. ọlọ́jà. ìrọ̀jà ni. ẹ gbọ́dọ̀ jàbọ́. ó dáa ìwọ gan ti bá wọn mu. ọwọ́ ọmọ lẹ́yìn rẹ̀. ọjà wúrà ni tó fẹ́ máa pẹ̀lú ọ̀bọ̀jà wúrà. bí ẹ bá pọ̀ mọ́ kó fọjà gbáǹdì o ọmọ ò ní jábọ́ lẹ́yìn ẹ o. àmì o ẹjẹ àlọ. gbogbo àwọn tí ń nájà ní ìwọ̀n wà lẹ́nu. wọ́n wà. á jẹ́ pé bọ́jà bá ti dá pàtẹ́pàtẹ́ ló máa kú. baálẹ̀ ló tiẹ̀ ní kí wọ́n mọ̀ wá. ó yẹ ẹjẹ àlọ. ẹ̀dàgùn èmi ọ̀nà jáde. ẹjẹ àlọ wà á náà tó bá dé. ẹjẹ àlọ. àní ẹjẹ àlọ. ṣé máa tẹ ọ́ mi dànù ní ṣé mo jẹ́ bí apẹ́ ìdíyẹ ni. ẹjọ́ rẹ kọ́ tẹ̀bí mo ti lọ rèé mú ọ́n bí o ti ń dà kiri bó bá yẹ mo ti fi ọ́lẹ̀ tó ti kó sínú inú akóló kan ni o ò ní rọ́rọ̀ sọ sáàjà mọ́ rẹ lé. Obi ṣé orí bó ṣe ń pariwo yìí ohun ẹ̀dàbí ohun alágọ̀ ọba pápá oní fún mi o èmi kó sínú àwọn tó ní ẹlú máa kó sínú àgọ́. sọ́ọ̀rẹ́lẹ̀ àbọ̀ rẹ́lẹ̀.
ṣé mi fi mí lẹ̀ jẹ́ kí n rìn fara mi. ó yá rìn fara rẹ̀. yóò rìn fara rẹ̀. ó dà sórí ọkù lọ́ọ̀kù bó o bá lè ṣubú sórí n ò ní lé ọmú. ó dà. mo parí mo ti délé. ẹ lẹ́ẹ̀lẹ́ o bó ti fẹ́ ṣílẹ̀kùn ilẹ̀kùn ṣe wá lọlẹ̀ báyìí mo ti ṣílẹ̀kùn ibùsùn mi ó wá ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ìwọ́kẹ̀ bó ṣíwájú ẹ̀ délé o. ẹ̀ láṣepá kú. kábíyèsí àṣepá mọ́júmọ́ òde òde. bá a ti rí inú wo ìta gbọ́nù wo. ẹ̀yin onílẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀lú yìí ẹ̀yin bàbá mi ẹ mọ̀ jẹ́ kí ìlú yìí ó tún mọ́ mi lórí. wọ́n ní ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. kábíyèsí ojú náà mú tó ní ìsinyìí o ojú náà mú tó o. ẹ mọ̀ gbà mí mo mọ̀ ṣe sùúrù tó o bẹ́ẹ̀ ṣe máa wò mí retí ìlú ó tún mọ́ mi lórí. wọ́n ní ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ̀ yọ kò dá báyìí kò sáǹfààní kan lù láì sóṣùṣù ọwọ́ ọmọ ọwọ́ mi ti ń yọ nǹkankan àṣepa mi kú. ọmọ ìwé bẹ́ẹ̀ ò sì ṣe bẹ́ẹ̀. ọ̀rọ̀ jíbì kẹ́kọ̀ọ́ ní í ṣe yìí. kábíyèsí ó ṣe mí náà lójú fìrí o ó ṣe mí lójú fìrí o. bó bá wá rí bẹ́ẹ̀ bọ́mọ bá gbọ́ngbọ́n kúkú. ìyá gbọ́ngbọ́n sísìn. ìyá rẹ̀ ó gbọ́ngbọ́n bí a ṣe bò mọ́lẹ̀. kì í sì déédéé bínú ọmọ àlè ní fa. bẹ́ẹ̀ni ẹ rí mi pa. olójú òsì ní lájú rẹ̀ lẹ̀. ìta lùbọ̀ kó wọ̀ ọ́. bẹ́ẹ̀ni kábíyèsí. ìyálóde. kábíyèsí. bẹ́ẹ̀ bá ti ń fàfẹ́ nílẹ̀ ilé balógun ni ẹ mọ̀ lọ ẹ̀yin méjèèjì ni. ẹ lọ́ọ́ lè sọ fún balógun ẹlẹ́mìí àkàndé amẹ́kùn ló yẹ wípé àtòkù àtààyè jíbìkẹ́ èmi kìíní yóò fẹ́ rí kankan bẹ́ẹ̀. bọ́lá bá kọ̀ọ̀kì tó kalẹ̀ ọtún níbi kan àgbè sí. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o ọmọ àdójú ẹ̀ báyìí o bí sáà máa bá yàrá já báyìí. bí ṣe ò sí a lọ rí ibùsẹ̀ kábíyèsí. ẹ já lọ wọn pẹ́ ń dọ́sẹ́. ọ̀tún ìyálóde ẹ bá ń wí fún kábíyèsí wípé iṣẹ́ tí wọ́n rán mi kódà wọ́n jẹ jù bẹ́ẹ̀ lọ. ṣé ajíbíkẹ́ ṣìkún báyìí ni wọ́n mú wọ́n jẹ́ òye wípé olúfẹ́ rorò jìgá náà sì rorò amẹ́nìkan rorò jẹ nìkan lọ wọ́n jẹ́ òmọ̀ pé ó ti gun géré kọjá ewé ó ti jodindi àgbò ó sì ti jodindi màálù ó ti dópin ẹran jíjẹ. balógun mo mọ̀ pé iṣẹ́ tí kábíyèsí rán ó ṣe ó sì jẹ́ àmọ́ kábíyèsí tún ní àtẹ̀mọ́ létí dáadáa wípé àtòkù àtàyè àwọn ò tiẹ̀ fẹ́ rí inú ìlú yìí mọ́. ọ̀tún wọ́n sọ méjì lọ́rọ̀ èmi jẹ́rìí balógun nígbà tí yóò bá di ìdáyé ọ̀la ariwo ẹ kò ti sánlé àwọn ajíbíkẹ́. ẹ wá kúrò mí gbọ́ ẹ mọ̀ lọ ẹ mọ̀ mi kàn ẹ sùn kẹ́ ẹ fi rọ̀rí ṣèkún báyìí ni wọ́n mú wọ́n jẹ́ ọmọ pé mi lòṣónú ọmọ ẹlẹ́rìí àbàjá tó bọ bí ògùn èmi ní bàbá wágun òpinlẹ̀jà bàbá òun fìràn èmi ọmọ yìí ti ń jọwọ́ ẹ kó tó ta ni wọ́n fi ọṣẹ ẹran àsùn ni èmi mo wí bẹ́ẹ̀.
Ajibike o Ajibike o Ajibike o Ajibike ó yá mọ̀ bọ̀ mo ti gbé kú wá ká ọmọlé. ẹ̀yin ìṣẹ́pẹ́ ìyá yín mo pè yín ọmọ lọ́wọ́ sí mi nígbà náà ẹ wọlé kẹ́ ẹ pè ìyá yín wá fún mi kẹ́ ẹ wí fún pé òní ló ráyè mọ èmi Balógun ni mo wá bá lálejò èmi lẹ̀ ń wò báyìí nígbà náà wọ́n fi yín pàrokò ránṣẹ́ sí i ó gba wájú ilé olùná ó gbẹ̀yìn kùlé olùlẹ̀ eruku atari kulẹ̀. àdàmọ̀ tí dàmọ́ lẹ́kọ̀ọ́ àwòwò èmi ló dé lẹ́yìn náà ìbọn rẹ̀ sáàkì. ikú rẹ̀ rèé ó rẹ̀ gbà ilẹ̀. eégún gbalẹ̀ òrògbòdì alágbá àwọn àjànà wọn ò dáwọ́ pọ̀ adé amúkọ bí owó ó dá ikú lápá ó sí àrùn lẹ́sẹ̀ ó fún mi láyẹ̀ kó òní mi gbé kó hanu bí iṣu ọ̀kàkàtìríkà mo dá fẹ́rin wọ́n morúbọ lọ́nà ẹgbẹ̀fà mo bọ̀ ṣá gbèjé àṣàkẹ́ kò dákẹ́ ògbìgbìrín kò dábọ̀ aláìsàn bẹ ní àbí kan ní ọ̀kẹ́ kátìkálẹ̀ jí ó àrà pọ́ṣọ́ ọ̀bọ̀ pàjẹ́ ẹ̀rí ọkọ̀ pàkà fọ́rọ̀ wọlúgàmọ̀gà ìdè ẹyẹ ẹ̀gà. Akakaku mi dànù akakaku mi dànù. Balógun. Àṣé ọkùnrin lásán ni ọ́ àwọn ènìyàn lásán ló gbé ọ̀rọ̀ tó fúyẹ́ yìí o gbogbo wa ṣe tèmi Ajíbíkẹ́ ńkọ́. ńlá o bó bá yé tiwọ́ tẹ́lẹ̀ dá rẹ̀ lẹ́gbọ̀ọ́. lóòótọ́ ló tọrọ ọmọ kékeré fi yàn rẹ̀ mọ́lé alákànní kọ́lé tiẹ̀ láàfin tómi ṣe àfẹ́bòjò níwálẹ̀ tiẹ̀ ní wọ́ndòrò wọ́ndòrò ilé àfẹ́bò gbalẹ̀ ó gbalẹ̀ bẹ́ẹ̀ ni ẹkú ní kọ́tì aṣọ ekúlú ekúlú ẹ̀gà ní kọ́tì ẹ̀ tí ń dorí kodò lódòdó ọ̀kan ṣoṣo ẹ̀ làwòrì ló lágbá ọ̀làlẹ̀ ègún tí mo gúnlẹ̀ ní kàṣà iṣẹ́ èpè ẹnu mi kàṣà ìjà kúrè ó yá gbọ̀nà ọ̀run lọ. dákun sọ ní nìkan jẹ eléyìí ò jẹ ìlú wọn oníṣẹ́ kó o torí mo ní gbóná ó sì torí rẹ̀ bọ̀ náà nígbà tí òbí Jíbíkẹ́ obìnrin bí ọkùnrin ṣọ́tà àbò òkú. Ajíbíkẹ́. obìnrin ló ké sí. níwọ̀ iná. bẹ́ẹ̀ ni. Ajíbíkẹ́. ṣe bí wọ̀ rèé. aṣọ ti ẹ̀ ju báyìí lọ lónìí ní sí pàtàkì sì daṣọ kúbù ọ lójú. Lémi Balógun. bẹ́ẹ̀ ni ẹrú gẹ́lẹ́. ẹ ṣeun mo fẹ́ kẹ́ ẹ dáwọ́ jọ kẹ́ ẹ pa. eégún gbalẹ̀ òrògbòdì alágbá ohun àjànà wọn ò dáwọ́ pọ̀ alágbá ohun àjànà wọn ò dáwọ́ pọ̀ adíámú arọgẹdẹ ló pàṣẹ ní aṣọ rẹsúrẹsú olóhùn orójà jẹgẹlá tó lẹbẹsùrẹ orójú olóko ló pa orójú olóko ló wẹwù àròní orójú olóko ló bẹ parẹ fẹyẹ wù. ọ̀sẹ̀ bá kú ọ́ tì lọ ni. ọ̀run nílà ló láwọ́ tamọ́ láwọ́ kù onímọ̀ láwọ́ kù sí mo ló ká jàǹkárì wọ̀. ìmọ̀ ń ta bíọ́bíọ́. Ọ̀rúnmìlà ló láwọ́ tamọ́ láwọ́ kù onímọ̀ láwọ́ kù sí mo ló ká àwọn kò sùn mọ́lé arọ́. Ọ̀rúnmìlà ló láwọ́ tamọ́ láwọ́ kù onímọ̀ láwọ́ kù sí mo ló kù àgbẹ̀dẹ wọn a sì máa rọ lẹ̀kẹ̀. àṣọ fúyẹ́. Ọ̀rúnmìlà ní kí n lọ ké sí. wọ́n ní bá kú ọyọ tìwọ́ tẹ́lẹ̀ dá rẹ̀ lẹ́mọ̀ gbọ́. nígbà wọ́n dẹ̀ rí. àsọkùnrin lásán ni ọ́. ìwọ ilẹ̀ ọ̀rẹ́ ìmùlẹ̀ mi ni ọ́ mo fẹ́ kó o lanu báyìí kó o gbókùn Balógun mi oúnjẹ tuntun tó jẹ lónìí rèé. ẹ̀yin ará ìlú Adébándé késekése lọ rí kàsàkàsà ń bọ̀ bàbá késekése. ṣé lórí Yorùbá dé ta èmi ẹ̀gbọ́n
ẹ lọ́jọ́ wẹ́wẹ́ mo wí tó. èmi ló dé. a kò ní ṣe rèlé ayé n kò ní ṣe rèlé ayé ó jẹ́ ìdábọ̀ tó. èmi ló dé. ẹ̀mú fi mí lẹ̀ kí ni kò ní dé kí ni kò ní dé ẹ wá gbọ́ lóòótọ́ ẹ nágbára bẹ́ẹ̀ ṣe wálé ayé ẹ sọ̀rọ̀ báyìí á jẹ́ ìṣẹ́ ẹ wá wojú tèmi o àwọn àgbà bọ̀ wọ́n ní ojúkòrò kì í pojú kòrò jẹ́ èmi ò ṣe jẹ́ lọ́wọ́ tí yín o bá a wà ẹnu àṣẹ ẹ̀bẹ̀ ìlànà bí ẹ̀sẹ̀ ẹran ẹ̀wòrí kóńkó tójú yín sáré káàkiri níhun tó da yìí ẹ̀ òbí ọjọ́ kìíní àná ẹni ìwọ bó ṣe wà yìí o ìjà owó pa ẹni o ìgé owó pa ẹni ìwọ bó ṣe wà yìí o bó ṣe ń lò kó òní délé ẹni ẹ kò délé ọ̀rẹ́ mi tá a pàdé yín lọ́jọ́ kìíní àná ẹni lè ní ìyó kílẹ̀ tó ṣú kóòrùn kó tó kan àtàrí á jáde láyé ó má jáde láyé. ẹ wá gbọ́ ẹ má lọ wá o èsì fọmọdé o ẹ̀rọ àgbà wà kẹ́yìn àfi mí lẹ̀ ẹ má rìn kọ́ burúkú sí mi ojú. tí o sì wá sọ mí dà payàn nu. kí wàá nìyí ṣé ìgbòrí kìí ti bọ́ fún yín ni ẹ̀mú èrè o lọ́gbọ́lọ́gbọ́ bí ẹ̀já burúkú náà mi èmi kò ṣe ipá wọn máa gbàlẹ̀ mi o. ẹ wojú ibo ìdàbí náà mú rè àfi bí apẹ ẹ lẹ orí bí kùkù wọ́n ti lè lógùrodo olóṣì àfi bí ìgbìn bí igi àgékù ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí wọ́n ti lò yín mọ́gbà bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ̀yin wọ́n ti lò yín ìkọ́tẹ̀ ìwà nù wọn ó dàbí ohun tó ń ba nǹkan tó lára obìnrin àti eléyìí náà tó dàbí igi àgékù yìí kónkóló kò yọ ńlẹ̀ kò yọ lókè ẹ̀yin kó o tó kú bó ṣe wà yìí akọ́fin yín bọ̀ nínú atọ́kùnrin kò ní láàkáyè kankan làkàyè kò sí lórí rẹ̀ ó wá ń ṣe dọ̀gọ̀ bíi pẹ́pẹ́yẹ ṣọ́ọ̀tì lọ kí ni mo sọ ọ̀rọ̀ kò ní ẹ pa mí kí ló ń dúró ṣe ó yá ẹsẹ̀ rẹ̀ dà ó yá gbé gbẹ́sẹ̀ rẹ̀. àwọn láwò ọmọ mi lánàá kó tó dò ní ọmọ tí mo lè ṣe bẹ́ẹ̀ lọ́mọ tí n ò lè ṣe wò mí wò wọ́n sa ọfọlá níbú o bẹ́ẹ̀ ni mo sa ọfọlá nípa bẹ́ẹ̀ mo sa ọfọlá ó sì ti sọmọkùnrin rẹ̀ léńjẹ wọ́n bá pagójẹ yẹ tí ó panijá sí wákùn ni wọ́n iṣẹ́ ilé tí mo dáwọ́ lẹ́yìn wò mí n ó ṣe yọrí o nítorí pé gbogbo lọ́wọ́lọ́wọ́ gbogbo lóyè pátápátá wọ́n ti pè mí wọ́n ní kí n gbìyànjú kí n bá wọn mú Jíbìkẹ́ mo sì ti fi wọ́n lọ́kàn balẹ̀ ìgbẹ́ wọn mú lóyè bí wọn bá ti rí mú lóyè ń gbé lókun wọn gbé dáàfin ọ̀wá dídí ìsìn oní kí n bọ́lẹ̀ ń bẹ̀ kí n mọ̀ sí mọ́ ọ̀sán náà o Akérèlé kíní kan mo fẹ́ jẹ́ oyè ọ mọ̀ pé mẹ́rìndínlógún lójú àwọn fẹ́ kíkan báyìí gíndé èmi àwọn ńlá gbọ́dọ̀ mọ̀. ẹyin mọ̀mọ́ lóòótọ́ mọ̀mọ́. mo sì fẹ́ jẹ́ kó o mọ̀ wípé mẹ́rìndínlógún ní kòkò dúdú birimu tí ń bẹ lẹ́yìn ilé olúwa àkọ́kọ́ o. bó ṣe mọ̀lẹ́mí náà máa jó débẹ̀ ni. gbogbo ohun tí wọ́n fi ń ṣe ni mo mọ̀. bẹ́ẹ̀ bó ṣe mọ̀lẹ́mí náà mọ̀. ó mọ̀ kó jura wọn lọ. owó mi tá a máa ń tẹra wa lọ ntẹ́mi náà máa ọ̀ máa ń tọ́ ọmọ inú wọn. wọ́n ní ẹ mú ẹ kì í ẹran bí ọbẹ̀ kan Jíbìkẹ́ tó ń mu Jíbìkẹ́ ò lẹ́sẹ̀ àwọn aráàlú Ajébándé lọ́rọ̀ Jíbìkẹ́ ò yé bọ́rọ̀ Jíbìkẹ́ bá yé wọn ni wọ́n mọ̀ pé ẹni tó yẹ kí wọ́n máa bọ̀ ní Jíbìkẹ́ nítorí bó o ṣe ń wo Jíbìkẹ́ òun àtàwọn àjọ̀nú ní ẹjọ́ ń jí ní ẹjọ́ ń sùn ní ẹjọ́ ń jẹ ní ẹjọ́ ń mu ẹni tí ó bá wá sọ fún kùbí tí Jíbìkẹ́ ó rìn sí ṣìgìdì tí ó sọ pá láàárọ̀ òwò ayé mọ́ ni epo oríire ó rí i. wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ èmi ni wàá gbọ́dọ̀ dáadáa gbọ́ ìkùlẹ̀ mọ́ yọdún tó wù bàbá pàgó jẹyẹ tí ó panijẹ wá sí wákùn ni wọ́n ni wọ́n Jíbìkẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn ni wò mí ìfẹ́ mọ́tò yẹn tó jẹ́ sìnkú báyìí wọ́n ni wọ́n fi ń mú gbìn mo fi dá olójú pé wọ́n mú Jíbìkẹ́ kò ní dáa fún kò ní dáa fáwọn tó sì sáyé. ṣùgbọ́n nǹkan ẹyọkan tí mo fẹ́ jẹ́ ó yé ọ ni pé Jíbìkẹ́ tó ń wò ó bọ́ ọ bá ló lọ mú Jíbìkẹ́ bọ́ ọ bá lọ bẹ́lẹ́dàá rẹ bá sọ ọ dé ire o àmọ́ bọ́ ọ bá lọ bọ́ ọ bá bọ́ ó dọ̀ ń. àwọn òrìṣà bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ oríta tó o dé oríta tí ọ̀dà ni ṣe báwo ni ọ́ wọ́n láàgbọ́dọ̀ pa bú lẹ́nu abọ́ rẹ̀ ọ̀rọ̀kọ́rọ̀ ló ń sọ yìí ó sì ṣe pa wù nìyàn wọ́n mọ tó ti jẹ wọ́n mọ tó ti mú ọ̀wá ń fẹnu rẹ sọ̀rọ̀ òdì sí mi pé òun ò ní bọ̀
bó bá rí bẹ́ẹ̀ àwọn tó láyé ó sìn ọ́ lọ àwọn onílé ó sì sìn ọ́ bọ̀. a máa ń kẹ́ ẹyọ kan mo fẹ́ jí oyè ọ bí wo àti Jíbìkẹ́ bá jọ gbé pẹ́rẹ́gì kaná bẹ́lẹ́dùmarè bá fi Jíbìkẹ́ fún ọ mú ẹ̀mí Jíbìkẹ́ ò gbọ́dọ̀ tọwọ́ rẹ bọ̀. nítorí Jíbìkẹ́ tó rí tíwọ́ àti ẹ̀ bá jọ dáàfin tí ò yé gbogbo wọn yóò padà yé wọn. ṣùgbọ́n tó o bá ń lọ gẹ́gẹ́ bí jagunjagun lórí Jíbìkẹ́ ìṣẹ̀ràn rírọ̀ o àwọn aráàlú Ajíbándé lọ́rọ̀ Jíbìkẹ́ ò yé o. bó bá ti pé bó ṣe fẹ́ nu mo bọ̀ fẹ́ bẹ́ẹ̀. báyé ṣe fẹ́ ni. báyé ṣe fẹ́ nu ọ̀dà mo ti gbọ́ kò ní sí láburú kò ní sàgbákò ọ̀kárí. elédùn àwọn sọ ọ lọ onílé ó sọ ọ bọ torí gúnugún ẹyẹ ayé àkàlàmàgbọ ẹyẹ àwọn ìyá mi ọ̀sàrà ìmọ̀fìà òféèfé ajíkàn gbùdù ọ̀nà ọ̀run wọn ní ẹnbá tí morúkọ kú ikú ògbọ́dọ̀ pa ẹnbá tí morúkọ àrùn. àwọn àrùn ògbọ́dọ̀ gbédè torí olúbọrẹrẹ lórúkọ tó ń pẹkú ẹ̀là bọ̀rẹ̀rẹ̀ lórúkọ tó ń parùn ẹ̀làjà tòrò jálánkà lórúkọ tó ń pèsè ọ̀dà tí ń gbádìí rẹ̀ sókè làǹgbàlàǹgbà lórúkọ tó ń pa àwọn ìyá mi ọ̀sàrà ìmọ̀fìà nígbó alájàlẹ̀ jàǹtì rẹ̀ bó o bá lò ó di dandan kó o dé o bó o bá ti lò ó di dandan kó o bọ̀ ire o. ẹ̀yin báwo bá kì fún ni àwa kì fáwọn padà ìwọ náà kárí ó pò bólúgbòbò tí gbò ó pò bólúgbòbò tí gbò ó wàá pọ̀ bí àgbà kan tó gbó títí tó pọ̀ mọ́ ogun sóńdè sọ́run. ọmọ owó wa jẹ títí tí ọmọ owó wa dókínì. ó dókínì bẹ́ẹ̀ ni. ó kíní jẹ títí tí bẹ́ẹ̀ ló kíní wá dìrò ẹṣin ìrù ẹṣin wá díwọ̀n àgbéjọ́. bẹ́ẹ̀ni. ìrù ẹṣin díwọ̀n àgbéyọ̀ gbogbo ibi tí n bá dé ní díwọ̀n àgbéjọ́ ní díwọ̀n àgbéyọ̀. Jíbìkẹ́ o ibikíbi tó bá wà kọ́ ọmọ tí ilẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ kọ́ ọmọ gbọ́ ẹnu mi o Jíbìkẹ́ o ikú tí ó pa ó ti wọlé wá ká wọlé lónìí àrùn tí ó sì ó ti wọlé wá ká wọlé lónìí ibikíbi tó bá wà jáde síta Jíbìkẹ́ o Jíbìkẹ́ o Jíbìkẹ́ o ojú kọ́ ọ́ kí ìpọ́njú kọ́ ọ́ jẹ jáde síbi Jíbìkẹ́ o. Akérèlé tó bá kó lágbára nílẹ̀. Akérèlé sí ní ẹnu rẹ. Ìwọ jẹ sáńsán olóòrè mẹ́jà. Ta ló lọ sẹ́yìn? Ibo ló ti ń dún? Tí wọ́n bá bí kọ̀rí kọ̀ǹgọ́ kótó kọ̀ǹgọ́ bàbá ńlá kú bàbá rẹ̀ dá. Ọ̀ ṣe jáde síbi. Ọ̀dà ibikíbi tó bá wà. Ewé rẹ̀ kùrẹ́kù kan ò ní fà kọ́kọ́ dé ojú ọ̀nà. Ewọ̀ ọ̀gẹ́rẹ́ làgbẹ́ wọ́n tó kú ẹ̀ lẹ́yìn. Ọ̀gẹ́rẹ́ lẹ́ agbẹ́dẹ́gbẹ́ jẹ́jẹ́ wọn ló wà ní. Kágbẹ́bí ayé kọ́ bẹ́ẹ̀ lù wọ̀ kọ́ máa gbé bọ̀. Ilé ló wà ní. Ọ̀yá ẹ̀yin náà. Kò ní dá fún yín kò ti dá fáwọn tó sẹ́yìn sílé ayé. Èmi ń sọ̀rọ̀ èyí ń dún. Ajé yóò ní dá. Ẹ wò ó àìmọ́ sẹ́kọ̀ọ́ ọmọ ogun ló fi kọ́ni bomi gbóná o. Ẹ̀yin kọ́ ọmọ wọn wá ṣùgbọ́n ẹ ti gbà gbọ́ ní kúkú lónìí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Bẹ́ẹ̀ni ọlọ́wọ́ Adókù o Àjàdí Àrò. Ó ní kẹ̀kẹ́ àjíkí ajíbọ́ọ̀bù sọ̀rọ̀ ó ní gbọ̀ngàn ẹran tẹ̀tẹ̀tẹ̀. Nílẹ̀ iná ni ó ju ọ. Ọtí tó lóun ọ̀pájá kan ò ní pajá. Ògùrọ̀ tó lóun ọ̀pàgbò kan ò lè pàgbò. Ìgèdègèdè tó lóun ọ̀pọ̀ kò lè fòmù kọ. Pápálá mọ́ ní ọ̀la lára. Irọ́ ni mo dájú mo dájú. Ta lóyìn? Ṣé wọ́n lóyìn? Ayé rẹ̀ ò ní dá. Ìwọ lẹ́nu rẹ. Ìwọ tàtú. Bẹ́ẹ̀ni. Tó bá wá dà bẹ́ẹ̀, ó yá wá gba ilé. Ilẹ̀! Ilẹ̀! Iná ni ojú. Ògùn lọ́ka yóò sí mọ́lẹ̀. Mọ̀ bọ́ kí n tó jáde kúrò lé. Báfọ̀ mi ò gbókò gbọ́dọ̀ wọ̀. Ìdúró gẹ́gẹ́ báyìí la bóṣù àwọn. Òkè. Òkè. Ọ̀tá àbọ̀ tó kù. Ọ̀tá àbọ̀ kù. Ayé yìí ò ní dáa. Èmi lọ ń bẹ́ẹ̀ pé sọ́tà àbùkù. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ọ̀hún tó rẹ̀ bọ̀. Kílẹ̀! Káì! Kílẹ̀! Pàpà náà! Lọ́ka yóò sì mọ́lẹ̀ lóbi lẹ́bẹ̀jẹ̀wẹ̀. Irọ́ ni. Ayé tí mo wá wọn ò tí ì jẹ́ tán. Bẹ́ẹ̀ yẹn bá ní mọ̀jẹ̀ wo wa mọ̀ wo lólúwa rẹ̀. Bíbí a máa bì lólúwa rẹ̀ lọ́rùn. Irọ́ lẹ pa. Báwo mi ò kò ní wọ̀? Ìwọ. Ìwọ. Lọ́dọ̀ mi nínú ìyàwó mi dúró náà kí ló ń jẹ tẹ́lẹ̀ ìkókó tó bọ́ sínú ta ní sọ́lọ́dẹ náà. Jíbìkẹ́. Jíbìkẹ́. Omi kò tún mi wò. Wo kẹ́kọ̀ọ́ wọlé. Olúwa rẹ̀ mọ́. Padà. Èmi yẹ o.
adífọ̀ onígbò lágbèjẹ kánákáná orí oro sì ló fún wa mú kòkó lọ́sì. akérèlé tèmi ò fẹ́ fìjà lọ bẹ́ẹ̀ yóò bá fìjà lọ mí olúwa rẹ̀ kú bá jẹ́ kí kú tóun tó gbóró yóò kú bá kúta tí kú tóun ti pọ̀lọ̀pọ̀lọ̀ ẹnu ẹ̀. bó kẹ́kọ̀ọ́ wọlé o bó bá fẹ́ kú kó òjijì mo fẹ́ kọ́ tẹ̀lé mi báyìí. padà ìwọ àti tani ná dẹ́kun ọba ti bí wọ́n pé kí ló ṣekú pa balógun wọn nínú ìlú ìkótó ní kó tẹ́rì sí. balógun àdánù èmi sáwọ́ bìkan mo sáwọ́ òtún mo sáwọ́ òsì kúkà òsì ní pàdé báyìí bẹ́ẹ̀ mo sọ fún ọ. ọ̀rọ̀ rẹ lẹ́sẹ̀ àmọ́ ní báyìí báyìí lọ́gbẹ̀sí rẹ. ẹrú gẹ́lẹ́. mo fẹ́ bá mi dá ọjọ́ pa. ilẹ̀ o èèwọ̀ òrìṣà ifá ọ̀bàrà ni kò sí rẹ̀ ifá tí wọ́n dá fàtẹ́lẹsẹ̀ lọ́jọ́ kìíní àná ọjọ́ tí lọ́ọ̀rẹ́ gbèpè wọ́n lé pé lọ́rọ̀ àtẹ́lẹsẹ̀ gbà kí lọ́rọ̀ rẹ̀ fi dojúdé ọ̀rọ̀ yìí dojúdé lónìí ó dojúdé lónìí ilẹ̀ ilẹ̀ mo wí fún ọ mo ní mo sọ fọlá níbú mo sọ fọlá nípa mo sọ fọlá òsì tí sọmọkùnrin rẹ léjeléje bẹ́ẹ̀ mo sọ fún ọ ìrọ̀ lọ́bẹ̀ òní ni kò sí dọ̀là bọ́ọ̀ bá fẹ́ kí n fẹ́ràn rẹ yí lè yá yìí tẹ́lẹ̀ bí sọ láàfin. akéré àsìkò ọ̀rọ̀ tó ń sì fún ọ̀rọ̀ náà àmọ́ kì wọ́n sẹ̀ àyín. mo kí a fẹ́ sọ ìsọ láàfin jàre. ó dá yọ láàfin òun. ìsọ kò ní dáa fẹ́ tí ọba ní dáa fún ìwọ mélòó lára ìwádìí tèmi. Akérèlé o ṣe mo dúpẹ́. wọ́n ló ràn ọmọ pè ránṣẹ́. àfúnṣe ká. yíbí káàbí kí wọ́n pè ọ́. ẹ̀mí mo ní wọ́n pè ọ́ wá. gàlégàlé rẹ pọ̀. bó o ṣe wú lọ ló sì wú bọ̀ gbogbo rẹ̀ dópin lónìí. mo ò mọ ọdún ọba tó fi mí pè. kẹ́ ń sòótọ́ fún ọ. ó ṣeé ṣe kó jẹ́ ní ló ń ráyé mọ́. àṣẹ lọ bá pa ọba kan kì í dábàá. Akérèlé kábíyèsí. bó bá lè ṣe sẹ́nà láti pé abẹ́ni lórí bó bá wà nítòsí ó jẹ́ kí n mọ̀. ọmọbìnrin tó dúró yìí ti bàlújẹ́ jìnnà ọ̀pọ̀ ló ti fi ẹnu klọ̀fọ̀ sí lára tó ń tọ́ sí ti gbẹ̀mí mi kò sí tóun náà ń dúró ṣe láyé. n ò lè mọ bọ́ ká gbèlú n ò lè máa béèrè gbèlú kò ṣeé ṣe kí n mọ bá kéèké gbèlú. ọba méjì ò ní sínú ìlú kan kò jù báwọn lọ. ẹ dákun ẹ má bínú kábíyèsí o ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o ṣé ẹ rí jíbìkẹ́ tó dúró yìí kó tó di pé mo mú un dáàfin bàbá mo ṣe wàhálà lọ́pọ̀lọpọ̀ mo tù ú mo bẹ̀ mo lu ọgbọ́n bẹ́ẹ̀ ni mo lu ète. kò ṣeé ṣe mo tọrú ẹ kí ló ń bẹ fún. ọ̀ ń bẹ apààyàn ọ̀ ń bẹ ẹni tí ó túnú mọ́ mi lórí tá ń fún lágbára ṣé mo ní ọlọ́run ẹ̀bẹ̀ ni. bàgà ẹ dákun kábíyèsí ẹ jẹ́ n sáré gbẹ̀dù lọ́wọ́ yín kí n fi gégi ẹ jẹ́ n bọ́rọ̀ mi nílẹ̀ kábíyèsí. labari ẹ̀yin àgbà náà lẹ́ni òkun gbọ́dọ̀ wú kátùwà wú ọ̀rọ̀ ẹ̀yin àgbàlagbà náà mo tẹ̀lé kábíyèsí. nígbà tí mo dọ̀hún mo bá pò mo jọ mọ̀ pé ẹran tá a fà tó kọ̀ tí ọ̀já ń ná mà ṣùgbọ́n gbà tó yá ó ṣàlàyé àwọn nǹkan kan fún mi ọ̀rọ̀ náà lágbàá pọ̀ mo wà ní tó bá dáàfin èmi kan ní ọ̀sán fún ẹ̀bẹ̀ tí mo wá fẹ́ bẹ̀ yín rè kábíyèsí ẹ dákun mo fi Elédùmarè mo fi bẹ̀ yín kò bá wù mí kẹ́ ẹ yọ̀ǹda fún láti sọ ọ̀rọ̀ náà ṣùgbọ́n bẹ́ẹ̀ bá sọ pé ẹ yọ̀ǹda rẹ̀ wọn ò bí kọ̀rí kọ̀ǹgọ́ bàbá ńlá kú bàbá rẹ̀ dákó pé kí n lu tọ́wọ́. ó mọ̀ wúwo lọ́wọ́ mi o Akérèlé ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu àṣekà tó ní kọ́ fóun lé òun òbíjọ́ tẹnu òun àmọ́ bó bá wí náà nǹkan kí ni ó ṣẹlẹ̀ ń gbọ́ kí ló fẹ́ sọ sọ ká gbọ́. kábíyèsí ẹ̀yin ìlú mo kì í òdú lọ̀rọ̀ mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ yín ẹ kàn lè ti gbàgbé ni.
ọmọ tó ṣe báyìí. ọ̀rẹ́ ní ọ̀rẹ́ mi àjíhùn ọ wàá sọ fún pé mo pé kó fún ọ lárodán o ọ gbà dúdú ọ gbà pupa ọ gbà pé mo pé kó pọ̀ gan-an kó dúró bẹ̀ díẹ̀ o ọgbọ́ ó yá tètè mọ́ lọ ọkọ mi mọ́ lọ o ṣọgbọ́ ìjọ̀gbọ́n nu ó burú tó ṣe pé kó tó dé yìí ti ṣe gbogbo iṣẹ́ tó bá yẹ kí n ṣe yìí tún sùn díẹ̀ mo kúkú jẹ́rìí ẹni mo ní yóò dá dúró. Jíbìkẹ́ ṣé dáadáa ni ìyá rẹ ń kọ́. ìyá mi jẹ́ ti gbà ó dán wá. ìyá rẹ pé kó gbàró dán wá eléyìí ò le owó rí pé mò ń dáná lọ́wọ́ ni ó wàá síra nísìn ó lọ ọ̀dọ̀ Múradétẹ́ lókè ọjà pé èmi pé kó fún ọ ní àròdán o ṣó gbọ́. ẹ kí lọ jíṣẹ́ fún ìyá mi lé. èmi ni pọ́ùtù lọ jíṣẹ́ fún ìyá rẹ lé sáyẹ́nsì alọ́ òkè ọjà lọ́dọ̀ Múradétẹ́ pé mi pé kó fún ọ láròdán o ti gbọ́ ó yá sí àlọ́ mọ̀ pẹ́ o mọ̀ bẹ́ẹ̀ nìkan kan ṣe é lọ́nà o ọ̀hún tààrà ni ó lọ o káàrí ọkọ mi ọ̀rẹ́ mi oníjọ̀gbọ̀n ọmọ òun ti ń dà láàmú pọ̀ lólè. Kama ekuo beiji. Bi ekuo beiji. Ye, ti gbegi ni ke agba mi ya. Ye. Oh. Kábíyèsí. Jíbìkẹ́. Jíbìkẹ́. Ìwọ ni ó mọ̀ ní kànú ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ó ṣe wá pè wá kó ṣàlàyé pé wọ́n ni. Kábíyèsí ẹni béèrè ìbéèrè nífẹ̀ẹ́dì rẹ̀ gbọ́. ó mọ̀ ṣe o ọmọ ẹni ìbájọ ní àbáyọ ó mọ̀ ṣe o ó hùwà bí ìgbà tó jẹ́ pé inú ìlú yìí láti bí ọ torí bó bá hùwà pé inú ìlú yìí láti bí ọ ni ọ̀rọ̀ ìlú yóò jọ ọ lójú ààbò ìlú yóò sì wà lọ́kàn rẹ àtìfẹ́ ìlú yìí ó ní dẹni tó yẹ pé bó bá jí lóòrọ̀ borí pórọ́ ọmọdé yóò ní yóò kú bórágbà yóò ní tòun tèmítọ̀ láwọn tòun ó kú ó sì sọkọ rí kó má padà síbẹ̀ ó sì níbí láti bí ọ. Kábíyèsí iṣẹ́ tàṣẹ dáràn mi ni mò ń jẹ́. pé kó wá pààyàn. rárá o bá a ti fi wọ̀n mí ni mo ṣe ń sọ àmọ́ wọn kì í béèrè kàkà kan béèrè wọn mú bú mi ni. kódà níbi tí mo ti kọ́kọ́ ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ fẹ́ẹ́ le ju ti àyín lọ. ọ̀gá ìyá wa Jíbìkẹ́. ǹlẹ́ o bó o ní akú àti. àwa ni ẹ. níbo lẹ wá ń lọ o. à ń lọ sóko ni èmi àtọ̀rẹ́ mi. oko lẹ ń lọ. ó mọ̀ ṣe o. ṣé ò sí o. ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń lo oko o. bẹ́ẹ̀ ni. àmọ́ ìwọ nìkan lọ́ọ́ bọ̀ òun ni ó kù. ìyá àwọn ọlọ́rọ̀ kàtìkàtì rẹ nìyẹn àwọn méjì ló ń lọ kọ́ sọ pé mi nìkan ní ọ̀bọ̀ ẹ̀yẹ kúrò nínú ẹ̀sọ́ ń gbà rẹ̀ ọlọ́rọ̀ wo nìyẹn máa gbọ́rọ̀ ń ṣọ́gbà rẹ̀ ọ̀rẹ́ mi àwọn kàtìkàtì. sórí kò lè bọ̀ àwọn ṣá. a kì í gbélé mẹ́ni ogun ó pa ìtají bí ìkẹ́kọ̀ọ́ rárá àrínúróde àgbénúmọ̀ràn ẹni balẹ̀ tí ń ṣe ni kó gbọ́. mo ṣàkíyèsí nǹkan kan tọkùnrin tóbìnrin inú ìlú yìí aṣọ wọn yàtọ̀ sí tèmi èmi nìkan ni mò ń woru aṣọ báyìí léyìí tó sì jẹ́ wípé
ọ̀pọ̀ nínú wọn oríṣiríṣi aṣọ ni wọ́n ń wọ̀ kódà wọ́n á lò lẹ̀kẹ̀ mìíràn á lò yẹtí. Èèyàn ni mí ṣé tòun epo nàbí tà ìrówó rà ìwọ àtiwọ mo fẹ́ kẹ́ ẹ lọ sínú ọjà ìlú yìí ẹ lọ ra aṣọ alárànbarà lónìrànràn wá fún mi láwọn aṣọ gidi tó jẹ́ wípé bèmi náà báyìí lè fi sára èmi náà ó dàbí èèyàn gangan àti wípé mi bí èèyàn ni mí tẹ́lẹ̀ bó tilẹ̀ jẹ́ wípé àǹjọ̀nú lẹ́yìn kẹ́ ẹ wá bá mi ra ìlẹ̀kẹ̀ lọ́pọ̀ sí i. Ọ̀dà. Ó dẹ̀ ṣe kíyá ká máa lọ èwo làbọ̀ ṣe já kéèyàn máa dìde. Ṣe kíyá ká lọ. Mò ń bọ̀. Yé ejò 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 yé ejò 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 ni ejò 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 ó ti yájú Ajébíkẹ́ mo dúpẹ́ Ọlọ́run máa fún ọ ṣe o Ẹlẹ́dùn ọba dúró tì ọ́ o ọkọ mi jẹ́ wá lọ bọ́ pátá. ẹ mọ̀ ńlẹ̀ Jíbìkẹ́ àpò àti ṣàlàáfíà ni olówó àdà. a lọ wẹ̀ lódò ni ó mọ̀ ṣe o ẹ̀yin méjèèjì fẹ́rẹ̀ ìwẹ̀ lódò àbí. bẹ́ẹ̀ni. ìwọ ò ní í bọ̀ o àmọ́ ìwọ ó bọ̀. Jíbìkẹ́ bó ṣe jẹ́ gbogbo ìgbà ìran ikú ìrankú ni wọ́n máa ń rí sí yàn ìwọ ò rí ìran rẹ̀ rárá ni. Jíbìkẹ́ ṣáàjẹ́ ni ọ́ ni o ò rí nǹkan rere rí àfi nǹkan búburú wo èmi o odò tẹ́mi lọ yìí èmi ò lọ re èmi ò bọ̀ re àṣẹ ikú kan kò ní pa èmi tó ti jẹ́ pé ìrankú ó nu ẹnu ẹlẹ́wà. ní èmi pa ó ṣe máa ń ṣe kiri àárín ìlú nìyẹn ó ṣe máa ń ṣe nu ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní èèlò máa ń ṣe nu ó ti mọ́ ọ lára lélẹ̀ ìwé ní ìyóòdù làwọn kan wá lọ ń rìnà má dá lóhùn omi ìdìtì ó tutù. Adúní
Ajibike. Karole. Ajibike. Karole. Ajibike. Àròbálẹ̀ o. Ẹ mélòó mo pè ọ́? Gbọ́nà sẹ́yìn ni ọ́ ni àbí ìwìn? Ìwìn ni ọ́ ni àbájọ̀nù. Tó fi jẹ́ pé ìwọ yìí rí nǹkan rere sí yàn rí. Bó bá ríran sí yàn, ó pẹ́ nìkan ó kú lọ́la. Ẹni tó wọ́n sì kú lóòótọ́. Bí pé kó ṣe pẹ́ lòmíì ó rà á, ẹni tó wọ́n sì rà á. Irú ẹ̀dá wo ni ọ́? Èyí tó tún wá yà mí lẹ́nu ni pé o tún ríran sí baálẹ̀. Kì í ṣe baálẹ̀ tèmi o, ẹlòmíì ni ó jẹ́. Pé baálẹ̀ ó kù. Ajibike. Karole o balẹ̀. Kẹ́ mọ ọ wò ó. Kò kí ń ṣèrànkú nìkan mo mọ rí. Ẹ káàbọ̀. Akó àti. Ẹ káàbọ̀. Bóló wá dà. Mo fẹ́ lọ gbọ́kọ́ mo. Ilé ayé ti sú àbí? O fẹ́ rè é bẹ́ sódò. Kò yẹ kó le tẹ́lẹ̀ yùn. Bó o bá lè ní sùúrù, ìdàyẹ ọjọ́ méje báyìí, kódà kò sẹ́ni tí ó lọ́rọ̀ tó nínú ìlú yìí. Ajibike. Obìnrin ló ń ké sí. Ó lé ojú bẹ́ẹ̀ lọ. Sáwo. Kí láǹfààní orógbó mi? Apá kọ̀ láwẹ́. Ajẹ́ ó tó korò. Atúnlá fẹ́ lagi ẹ̀dá náà wọ́n tún ní Ṣàngó bínú. Lóòótọ́ ẹsẹ̀ ẹyẹlé ò tóbi àmọ́ ń tọ́ lọ́mọ́lẹ̀ lọ́pọ̀. Ó ti dáyé náà ó tó jọ́ mẹ́ta. Alù kò dùn, a kì í mọ́lẹ̀ kọ̀ lánàá. Ni mo ṣe ní kí n lọ. Lóòótọ́ ni mo fẹ́ lọ rí bẹ́ sódò. Bóyá kí n lọ rí tún yàn. Ìgbà ní gbogbo nǹkan ìgbà dédé tán. Bí ó bá dìdáyé ọjọ́ méje, mo tún wí pé ó lọ́rọ̀ dẹnikẹ́ni tí ń bẹnu àbáyé lọ. Bọ́ ọba lè ṣe sùúrù o. Ajibike. Lóòótọ́ arínúròdì ni ọ́, mo sì gbà ọ́ gbọ́. Àmọ́ tó bá ilé rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, Ajibike, ìwọ lódùmarè mi tí wọ́n máa bọ̀. Odò lódùmarè mi nu. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o. Ajibike, ẹni ìyà ọba jẹrí òní mọ rírì ọlá. Bẹ́ẹ̀ ni, ẹni tí bọ̀ ọba bá létè kò ní mọ̀ pé òun ò fi ọ̀sẹ̀ tù. Ẹni ọ̀tá bá bá lọ́mọ rú oró ti rin sí la. Mo mọ rírì rẹ nù gbèsè ayé mi. Àbẹ́mi náà kọ́ yìí, níjọ́ ọ̀kẹ́rẹ́ mi bèbè sùn lọ́pọ̀. Ẹni tẹ́bi ọba parí òní mọ iye ayọ̀. Ojú mi rí tó o sì sọ̀rọ̀ sínú ìgbésí ayé mi mo sì dèèyàn. Irọ́ mo gbọ́dọ̀ mọ rírì oore ni. Bá a bá ṣe ni lóore tá a bá dúpẹ́ bí ìgbà téèyàn fi gùn ọ́ sọ̀gìrì ni. Iná ò ní tán wọ́ ẹ. Ọ̀pọ̀ láàárọ̀ ọ̀pọ̀ lówó. Sányán ní bẹ́nu aṣọ yìí. Ọ̀nà tó jìn wọ́n ti rí sányán lójú olówó tó ní. Ìwọ lọ́tọ̀ sí bíi 8 ló wà ńbẹ̀. Mo sì gbowó sínú ẹ̀. Kò tó kankan nú oore tó ṣe fún mi lọ́dún ní mà dúpẹ́ orí rẹ̀. Ìwọ ló ní. Mo fẹ́ kó bá ń fọwọ́ bà bẹ́ẹ̀. Ìmí sì ń bọ̀. Àlàpà. Kárí. Ń rè. Èmi láwàá fi yìí ṣe. Ẹyọ. Mo pàrókò ní. Sáré oko 5 ni mo ní tí wọ́n ti ń fọ́pó. Ẹbú fọ́pó 5 ni mo ní. Àbẹ́ ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ni bàbá mi. Gbogbo epo tí wọ́n mú gbogbo lẹ̀ yìí dédélu àmọ́ náà tó yí apò èmi ni mo lẹ́bù fọ́pó tí wọ́n lò. Mo fi òmu 3 mbẹ̀. Kọ́ ọ máa fọ́pó fáwọn èèyàn.
kó o mọ̀ pé o sóore pé èèyàn láì mí náà dá tèmi padà bó ṣe jẹ́ nu. olówó pọ̀rọ̀kú ó dáa ká ṣe ni lóore kéèyàn sì dúpẹ́ oore àmọ́ ṣá kò sí tí ń fowó rẹ̀ ṣe rárá o èmi jíbi kan ìbínú ẹ̀wẹ̀ ní wàá ṣe wá bínú. Ajibike bí n bá ṣe ọ́ mójúkò láì fi mi tinútinú mi mi fún ọ mọ́dìídì gbé látọ̀dẹ̀ mi wá bá ọ ní. sórí gbogbo ohun tó o kó lè o lè wá fi tọrẹ fáwọn èèyàn tí ò bá ní iṣẹ́ tá a rán mi ni mo jẹ́ fún un. mo mọ̀ dúpẹ́ lọ rẹ o. Elédùà ló lọ́pẹ́. àtúbọ̀tán rẹ ọ̀ dá o. àṣẹ. bọ́ ọ bá ń bù báyìí ọmọ rí ibi fi rún o. àṣẹ. bọ́ ọ bá lù yóò dùn. àṣẹ. tó o bá kì mọ́lẹ̀ yóò máa lanu. àṣẹ. olódùmarè ọba gbà fún ọ. àṣẹ. olódùmarè ò ní para lẹ́yìn ẹ o. àṣẹ. gbogbo òṣàyẹ̀wò tó o bá máa sìn wọn ò ní dójú tì ọ́. àṣẹ. alápá ọ wá bá ń kó o tó o dábùú ẹnu kalẹ̀ bí abó kọ̀lọ̀kọ̀lọ̀. ọ̀yá ẹgbẹ́ inú mi dùn mo dúpẹ́ lọ́ọ́ rẹ o. ó ṣe mo dúpẹ́ o ilé rẹ ò ní jóná ilé ò ní lé ọ ọ̀nà ò ní nà ọ́ á pàdé. ó ṣe o ẹ ṣe wọn ọkàrẹ o dúpẹ́ lọ́ọ́ rẹ o. bájọ́ mo nílùú máa mọ̀ tó èmi bájọ́ mo ní. olówó pọ̀rọ̀kú. Ajibike. àkú ilẹ̀ yìí. ó ṣe omi o. Elédùà ló lọ́pẹ́. wọ́n ní yinyinyin kẹ́ni ó ṣe mí. ajá ò gbọ́dọ̀ gbàgbé olóore bẹ́ẹ̀ ni àgùntàn ò gbọ́dọ̀ gbàgbé léèrè bágùntàn kan bá kọ ìrìlẹ̀ tó lóun ọ̀jẹ̀ igi ní ọ̀jẹ̀ ìwọ lọ́lọ́run. Elédùà ní ká fọpẹ́ fún. ń bọ́ alẹ́ tí ń bọ̀ báyìí. mo rìn lẹ lọ́nìí. ọ̀dà ilẹ̀ ó ju ọ́tẹ̀ o. ọ̀kárí kéṣe. ó mọ̀ ṣe o olówó pọ̀rọ̀kú yóò bá dìda ayé ọjọ́ méje ọkù. Ajibike. olówó rí mi ẹ̀gbọ́n Tajibike sọ ni. mo gbọ́ àmọ́ kò ní palẹ̀ èmi wọn lájọ ló lè pẹ́ irọ́ kú ni wọ́n pa má dá òtútù kan ìparin ẹ̀yìn kété ló fọ́ sí. adájọ́ máa ṣe Ojibike àsọ̀rọ̀ máa rẹ̀ o. iṣẹ́ Elédùà bàbá rán ni láàyè. àbámọ̀dá kì í dá tiẹ̀ kó máa ṣe. iṣẹ́ Elédùà bàbá rán ni láàyè. Jíbìkẹ́ dé o ó balẹ̀ bí ọ̀wàrà òjò. iṣẹ́ Elédùà bàbá rán ni láàyè. obìnrin gbọ̀ngbọ̀n Jíbìkẹ́ kòkó bí ọ̀tá. yóò rí bẹ́ẹ̀ ibi wọn bá ti gbé bẹ́ẹ̀ ewéléwé ti rù àyè tó bá lọ́mọ oyè tẹ́lẹ̀ lóye ti hù aṣọ ti ọ̀rọ̀ níjọ́mọ̀ mi gbẹ́ náà èyí ti ṣe kí mo ara lọ́wọ́ okun ti ń lé mi kí o ò sì ní sọ̀rọ̀ kankan mọ́ rí bẹ́ẹ̀. olówó pọ̀rọ̀kú ohun tí mo rí ni mo sọ. ó dà bẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀ àwọn bàbá wa ní wọn lọ́lọ́gbọ́n tí wọ́n máa dá sí ọgbọ́n wo la lè dá sí ikú mi ọ̀dà mo jìyà láyé kọjá akọ́wọ́ mi ọmọ tọrọ bí kìí ṣe pé mo kánjú jẹ débi pé wọ́n wà kánjú wà dákùjọ ọgbọ́n wo mo lè dá sí. olówó pọ̀rọ̀kú ìwọ lẹni àkọ́kọ́ tí ò kọ́kọ́ wá béèrè ọ̀nà àbáyọ lọ́wọ́ mi ọ̀nà àbáyọ sì kéré. bẹ́ẹ̀ ni ọ̀nà àbáyọ tí ń bẹ ni pé ó fìlú yìí lẹ̀ ó lọ sílùú mi ó rèé ṣe wọ́n lóore ó ṣe wọ́n láàánú ó rí débi pé àdúrà ó máa bọ́ látinú lára àdúrà tí wọ́n bá gbà wọn náà ní òrè kúkúrò lórí rẹ̀. ṣé àwọn ètùtù ọ̀hún òjò bá ń lọ ṣé ìlú tó súnmọ́ wa ní ni àbí ìlú tó jìnnà réré. ó ṣáà ti má jẹnú ìlú yìí. bóyá kí n lọ sí ẹyẹ lóṣòó tètè gbọ́n ìdí ìrókò ìlú aláàka o ṣeun o ṣeun o ní tẹ́ pẹ̀lẹ́ o ọ̀kàrẹ̀ ò ní tẹ́ o o ṣeun o ọ̀kàrẹ̀ o. ẹni bí ni là ń wí fún ẹni béèrè ló lè yé ẹni ò béèrè ìbéèrè la fi ń wọ́n lẹ wá lánàá mo lọ sílùú àwọn alákàbà mo nílé ń bẹ̀ náà mo lọ rí ṣe àwọn ètò
irú ìtí mo fẹ́ ṣe fún yín nìsín mo lọ rèé ṣe fún wọn bẹ́ẹ̀. iná ọ̀tàn wo Olódùmarè ò ní dúró wá tán. àmì àṣẹ àṣẹ àṣẹ. àmọ́ òun ò rojú ìrè ìmúlẹ̀ yìí ti wá. abúlé olórùlé kan ní bàbá. lọ́nà jíjìn báyìí. ńgbà mo ti wá náà lánàá. ọ̀dà ẹ má bínú pé ẹ bá mi. owó bàbá. ìyá wa. ẹ káàsán bàbá. láti bo lẹ́yìn ti wá. Ajérọ̀mí mo ti wá. àbá Ajérọ̀mí mo ti ẹ̀ jìnnà sí ẹ pẹ̀lẹ́ o ẹ ṣeun ẹ̀yin kọ́. Akíntọ́lá Abba Akíntọ́lá mo ti wá. Akíntọ́lá àwọn ọmọ àfidẹ kómi ẹṣin ọ̀nà tí náà dín o ẹ ṣeun ṣé rí ní tí mo fẹ́ fún yín yìí lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ iṣẹ́ tó dáa lẹ́ fi ṣe. àṣẹ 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 àṣẹ. lóòótọ́ òkè lọ́wọ́ afúnni gbé o nígbàgbọ́ àwọn èèyàn láìpẹ́ ẹ̀yin náà dá fún ni. àṣẹ àṣẹ o. torí wípé kò dáa ká mọ fúnyàn lẹ́ja jẹ ká kọ́ ni bí wọ́n ṣe pẹja lọ́dà. ní tí mo fẹ́ fún yín lónìí náà ò ní tán o. àṣẹ àṣẹ àṣẹ. yóò máa pọ̀ sí o. àṣẹ. iṣu ọmọ ò jìnnà fẹ́yìn náà. àṣẹ àṣẹ. èmi náà ò ní dolówó àná o. àṣẹ àṣẹ. gbẹngbẹlẹ kú dábí òwú. bàbá ẹ mọ̀ ní ni o ikú ìpẹta lójú ràn ikú kankan ò ní pa yín o iwájú lẹ mọ̀ lọ ẹ ṣé o. bákan náà ní bẹ nú ẹ o kọ́mọ́ dàbí gba moroko kan sápá kan mo dápá kan sí o. ẹ mọ̀ ní o. ngbà dúpẹ́ o. ẹ ṣeun ẹ káre ẹ ṣeun. o ṣeun o ẹ ò gbà lọ. ẹ ṣeun o bàbá ọ̀dà iwájú lọ́wọ́ yín ọmọ lọ ṣeun ẹ mọ̀ ní o ẹ ṣé o. ọ̀dà bọ̀ o ṣé o rí owó tí ń bẹ lọ́wọ́ rẹ o wá bá ń gbé lọ sóde àwọn ìlà wọn lò náà wáìn lánàá. bẹ́ẹ̀ ni bàbá. ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ ẹni béèrè àrọ̀nà àbáyọ torí bórú ni lójú à ń bí níní bó bá pàkà sọ à ń béèrè ní ẹni dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́ àgbọ̀ má béèrè àgbọ̀ má bí wọ́n àgbọ̀ má bí ní àgbọ̀ má béèrè irú wọn yìí mọ̀nà. olówó pàrọ̀ pẹ̀lẹ́rì o ẹ káàsán ọjọ́ mẹ́ta o àtìbíkẹ́ ìwọ náà mo wá mo ní dúpẹ́ lọ́ọ̀rẹ́ ni yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí kí láǹfààní pé èèyàn wáyé tí òru wọ̀ ná pẹ́ bó o ṣe ní í ṣe mo ti ṣe bẹ́ẹ̀ mí náà sì rí o ṣeun. torí wọ́n béèrè ìbéèrè ló ṣe rọ́nà àbáyọ bó o bá bí mi kò sí ti ń sọ ṣé o tún wá fẹ́ gbọ́ nígbà tó o ti ṣeun tá a ní o ṣe owó rẹ báyìí àná dalẹ̀ pẹ́pẹ́pẹ́ ni. o ṣe mo dúpẹ́ o o ṣe mo dúpẹ́ o o ṣe mo dúpẹ́ o ètò bàbá wa máa wínú pé a béèrè ọ̀nà ìṣìnà o ṣe o o ṣe o o ṣe mo dúpẹ́ o ọ̀kárí o. èèyàn bá gbọ́ tó bá gbà ebi fún ara rẹ̀ náà ni. àgbọ̀ má bí ní àgbọ̀ má béèrè irú ọ̀nà àbáyọ. àmọ́ èèyàn lè ní ìsinmi bẹ́ẹ̀ kì í ṣàjọ ni. ǹjẹ́ ta ní òbí pé olówó pọ̀rọ̀kú ó lè padà di ohun tó dà? ẹbí mi mo wí fún un pé kó má para rẹ̀ yóò dáa gbogbo wa la mọ̀ nínú ìlú yìí pé olówó rẹ̀ ò pé méjì nítorí pé ọ̀pọ̀ kùnà láti béèrè ìbéèrè ni. ní kété tá a bá ti wí fún wọn pé báyìí la rí o èbú ni wọ́n máa bú. èyí tó yẹ kó fi dúró béèrè ìbéèrè pé ohun tó ṣe yìí ṣé lọ́nà àbáyọ àbí òní àti wípé baálẹ̀ tí àrùn bá wọ̀lú tó bá gbọ́mọ tálákà lọ ẹ mọ̀ pé irun bí lọ ń lù ú ṣùgbọ́n tó bá jọmọ olówó wọn á ní irun bí wọ̀lú léyìí tí ò yẹ kó rí báwọn ohunkóhun tó bá ń ṣe ẹnikẹ́ni nínú ìlú yìí mo lérò pé yẹ ká jọ gbárùkù tì wọ́n ká jọ rújú tó ká mójútó ni láti ìgbà yìí wá tẹ́ ẹ ti ń gbọ̀rọ̀ wípé jíbìkẹ́ ẹ máa sọ̀rọ̀ a máa ṣe ẹ máa pè mí wá àfin torí ẹnikẹ́ni rí ó wá dorí wípé ẹ gbọ́ pé baálẹ̀ yóò wàjà ní kò pẹ́ ẹ wá ní kí jíbìkẹ́ máa bọ̀ láàfin kò yẹ kó rí bẹ́ẹ̀ baálẹ̀ ohunkóhun tó bá ń ṣe ni kí ló yẹ ká jọ gbárùkù tì báyìí ká jọ mójútó ni. àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹjọ́ ò sáà ń ṣe mọ́ ara ẹni ká má mọ̀ ọ́ dá kí lè nǹkan tá a máa wá ṣe lórí ọ̀rọ̀ baálẹ̀ pé yóò kú àbí kò ní kú ẹ bá wa ẹ má bínú ẹ bá wa. ó dáa ẹ̀yin ìlú ọ̀nà àbáyọ wà. àdúpẹ́. àmì wálẹ̀ wá gbowó agbọ̀mọ. ọ̀nà àbáyọ hàn á o. ṣé ẹ wá rí ọ̀nà àbáyọ tó wà ní wípé baálẹ̀ ó gbẹ̀bọ̀ o bẹ́ẹ̀ ni
ẹbọ àìkú ni baálé ó sì rú. kinní kan wà ní o tìkálára baálé ni baálé ó gbé o. àwọn ẹgbọ́n ẹ gbé. wọ́n gbé gbé mọ́nà ká yìí. tó bá ti yéégún ó ti yọ rẹ̀. ó wá kù baálé gbọ́dọ̀ rí wípé ìdí ẹbọ ó kọlẹ̀ báyìí bó bá ilé kọlẹ̀ lógún bá ṣe. baálé ẹbí ẹgbọ́ ká tó gbọ́. àjọgbọ́ wọ́n ní tẹ́bọ̀ òun bá ti lè kọlẹ̀ ó ti parí kí la tún dúró ṣe. ẹbọ yóò ṣe bí kídì rẹ̀ sáà kan lẹ̀ tó bá ilé kọlẹ̀ kò sí kú lójú baálẹ̀ mọ́. ogun bá ṣe. kẹ́ẹ̀sì máa wo ẹ̀yin olóyè mi kẹ́ẹ̀ máa wo èmi náà ò fojú burúkú wo Àjíbíkẹ́ kò yé mi ní gbọ́ sì ti láyé wa báyìí ẹ wo ọ̀nà àbáyọ ní kájọ mójútó. ẹ wo ohun téèyàn mọ̀ kò mọ̀ náà ni. àmọ́ ìta àti wàá mọ̀ ẹ jẹ́ káyé tẹ̀sẹ̀ ní ṣíṣe. ìdí téèyàn ṣe gbọ́dọ̀ máa béèrè ìbéèrè ní gbogbo ìgbà nu. a máa béèrè. ọ̀yẹ̀kú méjì mo pè ọ́ bàbá yẹkúyẹkú orí ìgbà ni wọ́n ń jẹ́ wá yẹkú kúrò lórí mi àtàrùn àtòfò wá yẹ kúrò lórí mi nítorí pé ikú kì í jèlùbọ́ bí ikú bá jèlùbọ́ ẹnu kú afúfú bá láyé ikú kì í jèlùbọ́ bí ikú bá jèlùbọ́ ẹnu kú àkùlọ̀gbù mo dewé abíríkolo lónìí ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà táyé ni kó máa bá mi ṣe ọlá ni kó máa bá mi ṣe iyì ni kó máa bá mi ṣe kí ìlú mi ó tòrò kí n má ṣe kúkúkú kan kí kúkú kan má ṣe pa mí o ẹbọ àyíkú ni mo rú lónìí kíkú ó yẹ kófò ó yẹ dànù kí ìlú mi ó tòrò kí n ná làáfíà o kẹ́mi mi ó gùn kára mi ó le kí n má ṣe kúkú kan o kí n ṣe yíyè. Ajíbíkẹ́ ìyálọ́jà ó máa ṣe àdúpẹ́. àìdúpẹ́ rẹ ni. ó máa kó àgbálẹ̀ wa nínú ìlú wa yìí. o ṣeun. tó jẹ́ kí àfojúsùnkún baálẹ̀ wa èyí baálẹ̀ ló wà láàrin ìwà yìí tó bá jẹ́ pé àgbọ̀ nǹkan tí ó sọ. àdúpẹ́. wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí gbogbo olúmọye pátápátá ló dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé ó ṣe é ò ní dààmú o. àmì àṣẹ. gbogbo ibi tó bá fọwọ́ lé báyìí yóò máa yọrí sí rere. àmì àṣẹ. ṣe é rí. ìwé la ò ní yọ̀ sí. bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí. ẹ wò mí Ajíbíkẹ́ gbẹ́lẹ̀ yóò yẹ kò ní yẹ lẹ àdúrà rẹ yóò máa gbà sọ́sọ́ báyìí nílé àtàrẹ ń kún ọ̀dẹ̀ rẹ yóò kún fowó yóò kún fọ́lá wò mí ibi tínú mi dùn dé àbẹ́yàn bá gbẹ sínú mi kàkẹsẹ̀ ọpẹ́lọpẹ́ rẹ ọpẹ́lọpẹ́ Elédùà bá ti dẹni àná ṣùgbọ́n lóhun tó wá fi wọ́ kẹ́mi inú mi wá dùn mú wá ròórò ńgbà mo rò kí ni wọ́n fi dúpẹ́ wọn ò mọ́ n bá báwọn olóyè mi sọ̀rọ̀ pé àtàwọn aráàlú àti pẹnupọ̀ pé a fi oyè agbọmọlà dá ọlọ́lá nínú ìlú yìí bó ṣe rí nù àbí. gbogbo ẹ̀yin ìlú wọ̀nyí kódà mo dúpẹ́ baálẹ̀ ẹ ṣeun oyè náà wù mí gan-an ni àmọ́ ṣá àjò lè dùn kó dídẹrẹ́ má rè wò tẹ̀rí àsìkò ti tó tí ó fi mí ilẹ̀ torí mo fẹ́ lọ sílùú bàbá tó bí mi lọ́mọ. Jíbíkẹ́ ìwọ̀n rere la rò kú ọ nínú ìlú yìí àbámọ̀ jẹ́nu àbíkọjá o olóhùn mi náà mo sọ gbogbo bí ọba ń lọ ọ fìyàn lẹ̀ ọ wà ìjàgbọ́n mọ́ àti a lè ṣe báwọn ṣé ẹ mọ̀ wípé ilé bàbá ọmọ láti gbọ́dọ̀ mọ ọmọ. Jíbíkẹ́ o sì ṣe wá hùwà ṣe láàánú. ó wù mí mo ti pé mo gboyè lọ́wọ́ yín àmọ́ ṣá ẹjọ́ ẹ máa lọ sílùú bàbá tó bí lọ́mọ ẹ foríjì mí ẹ̀yin ìlú mo wá ń ṣe ìlérí kan fún yín lónìí pé ibi yòówù tí mo bá wà wọ́n máa ṣàbẹ̀wò sí yín o kódà n ò ní fi yín lẹ̀ nígbà kankan. ọ̀dà ẹ̀yin olóyè ń gbọ́ pé bó ṣe wo òun nù ẹ má jà á tún dà padà sẹ́yìn ṣùgbọ́n àṣẹ mi rèé pẹ̀lú gbogbo àṣẹ ìlú àtẹnu àwọn olóyè mo fi sọ bó bá ló lọ ìlú bàbá rẹ wọn ò jì ọ níyàn ṣùgbọ́n bó bá dèlú bàbá rẹ oyè yìí ò kúrò níbí o
ó yá gbọmọlá kò sí sẹ́ni tí ó jẹ́ àfiwọ́ náà ló bá tán. àrùbálẹ̀ mo dúpẹ́ púpọ̀ o torí wípé lára ẹni tí ń jẹ́ kọ́nà kó ṣe é rìn fún ìrìn ìkànlẹ̀ jẹ́ bí èèyàn bá máa béèrè ìbéèrè ọ̀nà àbáyọ a máa wà torí wípé bí èèyàn bá ti béèrè ìbéèrè ó ti lànà àti rìn gèrè lẹ̀ bíbí bẹ́ẹ̀ ṣe pè mí nìsí nítùbí nìbí ló jẹ́ kẹ́ ẹ mọ ohun tí ó kọ̀ tá ìṣe mo sì dúpẹ́ pé ẹ fi ta mí lọ́rẹ mo gbà ó àmọ́ wọn ò máa gbẹ́lu bàbá mi. ẹ wo mi má fà mọ́ sí mo gbà á wù ní kò gbà wà wọ́n máa gbẹ́lu bàbá mi wọ́n máa gbẹ́ ìyẹn ò ní pé wọn ò kọ́kọ́ gbà ó gbọ́ báwa náà ò ṣe gbàgbọ́ kò sẹ́ni ó lè jẹ́ kò sì sẹ́ni tó lè gbà ó gbọ́ ń bẹ̀rẹ̀ àbí ẹni aṣọ ara rẹ̀ déédéé fàyà inú rẹ̀ ò ní dùn béèyàn ẹni bá kú bí ìgbà táṣọ ká lára ẹni ni wọ́n ní àìsọ̀rọ̀là ló pa baálẹ̀ ilé ìpè ọ̀jọ́ sí ó níbi tí n bá sọṣu sí ibẹ̀ náà ní ẹgún lódó wọn ì tí ì sọṣu sẹ́nu gbogbo eyín ti dànù tọ́lá sọ tẹ́lẹ̀ ń tó wí wọ́n tẹ̀lé kí wọ́n bá ti pe àkíyèsí tí a ti pé ohun tẹ́lẹ̀dùn à ń fi hàn lẹ́yìn ìgbà tí àjà gbé ọlọ tó gbé ẹ padà sáwà ó bínú àwa ò ní bínú àmọ́ wọn náà ó bùkù àwọn tọ̀wọ́ aláwọ̀ ó fi ẹja gbọmọlà ńgbà wọn padà róòótọ́ Jíbìkẹ́ kámúṣu kúrò lọ́wọ́ ọ̀tún káfíṣu sọ́wọ́ òsì mi bọ́wọ́ lọ́wọ́ náà ní ṣúwà. ọwọ́ lọ́wọ́ náà ní kábíyèsí. ó lágbọ́mọlà kan jẹ lẹ́yìn odi látòní ó ti di èyí arẹmọ inú ìlú yìí. kábíyèsí o. látòní kábíyèsí o. ìwọ náà kan náà ló sì mọ jẹ agbọmọlà gbogbo inú ìlú yìí. kábíyèsí o. yóò rí bẹ́ẹ̀ yóò sì ṣẹ bẹ́ẹ̀. àwọn òṣìṣẹ́ kábíyèsí. àmọ́ gbọ́ Jíbìkẹ́ o ìka tó bá tọ́ sí mú òun là á fi rò mú o. gbogbo akọni obìnrin aya ọba wọn ń ṣe ìbá yẹ ọ́ púpọ̀ kó sì dùn mẹ́mi kínní náà nú kò di aya kábíyèsí kò daya mi Àyìndé Amẹ́kùn ló yẹ. gbogbo oyè pátá ó sì padà sára rẹ̀ kò jù bá ń lọ ó dó lórí mi lónìí yóò sì rí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. kábíyèsí Jíbìkẹ́ mi lágbára àwọn alálẹ̀ wọn bako àbíró ṣe wá wọn bò bí àbíyè àṣẹ wá láṣẹ Ìdùmarè bẹ́ẹ̀ ni ó rí àṣẹ kábíyèsí kẹ̀sì mọ́wọ́ wò ó mo ti ṣe bí wọn ò ní lọ́kọ mọ́ ni látara ìrìnà tí mo mọ ń rí tí mo sì ti ń sọ lè tí ń padà ń dàṣẹ ọkùnrin a máa sá fún mi wọn máa ń fẹsẹ̀ ẹfẹ ni àṣẹ máa ń fẹsẹ̀ ẹfẹ ni àṣé wọn padà bọ̀ sílé ọlá kódà kì í ṣọkùnrin lásán gan ní ìwà fẹ́ kábíyèsí tí Ọlọ́run fi ṣe lórí ẹsẹ̀ Jíbìkẹ́ kábíyèsí. ọ̀rọ̀ ní máa bá mo kó mo rò wá. ìyá àgbàlẹ̀ wíwá. ìrísí sì làgbà sórí gbogbo ohun tó ṣe lálàyé yìí bẹ́ẹ̀ ni ó rí i. ẹni Ṣàngó bá tójú rẹ̀ wọlé irú wọn yìí bá wọn bú kòso kò sẹ́ni tí ó gbèrú rẹ̀ sílé tí ò ní rò pé lẹ́yìn ọ̀run lẹ́yìn ìgbéyàwó bí ọjọ́ bíi mélòó kan ó lè ṣàdédé pa wọ́n pé lágbájá ó kú lọ́la o. irọ́ irú èèyàn bẹ́ẹ̀ ò ní fẹ́ dúró kì í sì ṣe pé ó fẹnu pe kú sí wọn lá bí ò ṣeun tó rí. àmọ́ orí ní mọ bí tẹ́sẹ̀ ń rè ò ń gbọ́. àgbọ́yé kábíyèsí. ìrísí sì làgbà sọ ń gbọ́. àgbọ́yé kábíyèsí. bí wọ́n bá rò ó tí wọ́n rò ó lọ tí wọ́n rò ó bọ̀ ó yẹ káwọn náà ò fura pé ẹni ńlá ni wọ́n látọ̀run láti kékeré kọ́dà
gbogbo ìrìn àjò bí ìjì ṣe gbé ọ lọ bó ṣe ìrìn àjò rẹ àyànmọ́ ni a ti kọ́ pé bẹ́ẹ̀ ni ò rí ni tó fi já sí ohun tó ṣẹlẹ̀ lọ́hùn tó fi padà dé tó dẹni tí ń ríran tí sì ń sọ̀rọ̀ tí ń ṣe. bẹ́ẹ̀ ni kábíyèsí. ohun tá a ti kọ́ ni pé báwọn àgbà náà ti wí bẹ́ẹ̀ ẹ̀mí padà ṣèwádìí rẹ̀ mo sì bá bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni lọ́nà wo. ìwọ filẹ̀ ń tágbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé lọ́wọ́ wọ́n jẹ́ hàn mí wọ́n jẹ́ kí n mọ̀ pé bó o ṣe lọ bó o ṣe bọ̀ òun náà lóòótọ́ o ò lérò wípé ilé ọba ló sọ ẹrù kalẹ̀ sí àmọ́ látọ̀run ẹni ńlá ni ọ́ ẹni ńlá náà ló yẹ ó fi ọ́ ṣáya èèyàn ló fà á tó fi padà di aya ọba. kò sí wàhálà akọ abo gbogbo rẹ̀ lọ́lọ́run ó taari sí ọ nínú ilé mi. ìwọ náà wó gbà tó ti dásẹ̀ wọnú ilé mi lóòótọ́ kò tí ì pọ̀ kò sì tí ì pẹ́ jù àmọ́ atẹ́gùn àlàáfíà ti ń fẹ́ gbogbo ìlú ẹyẹ ti ń ké bí ẹyẹ jíbìkẹ́ eku ti ń ké bí eku. ngbò tí ń bọ̀ látọ̀run ló ti mú ọkọ̀ dání ẹni tí wọ́n ń kẹ́ ni ọ́ torí rẹ̀ wọ́n ṣe sọ ẹ́ ní Ajíbìkẹ́ aya ọba. ẹni bí ni là ń wí fún ẹni béèrè ló lè yé ẹni ò béèrè kí ilé mọ̀ ìbéèrè la fi ń mọ̀nà àbáyọ. ẹni bí ni là ń wí fún ẹni béèrè ló lè yé ẹni ò béèrè kí ilé mọ̀ ìbéèrè la fi ń mọ̀nà àbáyọ. ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ ẹni béèrè àrọ̀nà àbáyọ torí bórú ni lójú à ń bí níní bó bá pàkà sọ à ń béèrè ni ẹni dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́ àgbọ̀ má béèrè àgbọ̀ má bí wọ́n àgbọ̀ má bí ní àgbọ̀ má béèrè irú wọn yìí mọ̀nà àbáyọ. ẹni bí ni là ń wí fún ẹni béèrè ló lè yé ẹni ò béèrè kí ilé mọ̀ ìbéèrè la fi ń mọ̀nà àbáyọ. àgódóńgó a máa dẹ́lẹ́sìn kàlò a sì máa gbóhùn ẹ̀mí bàgbàrá bá ti múra ilé wíwó onílé ni ó yẹ kó gbà fún alátiṣe ló yẹ kó má ti ṣe bèrèbèrè kan yìí sì bèrè tó rọmọ àìfọ̀ lóró ń gbé àgbọ̀ má béèrè àgbọ̀ má bí wọ́n àgbọ̀ má bí ní àgbọ̀ má béèrè irú wọn yìí mọ̀nà àbáyọ. ẹni bí ni là ń wí fún ẹni béèrè ló lè yé ẹni ò béèrè kí ilé mọ̀ ìbéèrè la fi ń mọ̀nà àbáyọ. tó bá ta kókó àátún ni torẹ́ni mà ti wáyé olùnàgún bẹ́ẹ̀ bá bí yóò má ti lọ torí igi fojú dìná ó dẹrù bíná fojú domina kú ni ẹni béèrè àmọ́ bó ṣe jẹ́ àní bọ̀rọ̀ bá kòkè tó kọlẹ̀ tọ̀rọ̀ ọkọ ní ní gbàpamọ́ra ọ̀nà àbáyọ là ń béèrè ọ̀nà àbáyọ là ń béèrè sí. ẹni bí ni là ń wí fún ẹni béèrè ló lè yé ẹni ò béèrè kí ilé mọ̀ ìbéèrè la fi ń mọ̀nà àbáyọ. ẹni bí ni là ń wí fún ẹni béèrè